má ṣe bá mi jà ẹ̀rín láàrin tànà ọtí. Ó ṣeun ẹnjíníà mi lókè lọ́hùn-ún, ó ní kí n sọ fún ẹ̀yin òǹwòran wa lórí YouTube, ó ní wọ́n ti live lórí YouTube. Ẹ̀yin èèyàn wa tí ẹ máa ń gbọ́ wa lórí rédíò Yorùbá Gbòde níbi tí àtàgbòǹgbòdé láti agbègbè Delaware tí a fi dé New Jersey, a mú apá kan New York mọ́ lórí rédíò. Mú kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ètò yín Yorùbá Gbòde. Ṣọlá Yusuf ni orúkọ mi, èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé, àìtóní bá gbé ká máa tò ní bá wí, àìsí ìtóní bá wí ká máa tò ní bá gbé. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Àrérò púpọ̀ lónìí, àìmọ̀ ń tọ́fà sábàbí. Mo kí yín pé ẹ kú ọdún bàbá. Mo rò pé àwọn mọ̀mọ́ ti gbé àwọn bàbá lọ jẹ oúnjẹ ọdún bàbá. Ẹ wá bá mi sọ fún wọn o, ẹ̀yin mọ̀mọ́ tí ẹ gbé àwọn bàbá lọ, ẹ má jẹ́ kí àwọn bàbá tó mutí níbi tẹ́ ẹ ń gbé wọn lọ, ẹ má jẹ́ wọn ó wakọ̀ o, torí pé a fẹ́ ká tún ṣe Happy Father's Day sí wọn ní ọjọ́ mẹ́jọ kẹlẹ́mi ọmọ gbà. Àwárí àwọn èèyàn, àpẹẹrẹ ni pé nígbà tá à ń ṣe Mother's Day, obìnrin pọ̀, ẹ rántí pé gbà náà ni ọjọ́ náà gan ni Olówu tilẹ̀ wu ni wọ́n wá sórí Yorùbá Gbòde. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A ní dára dúró de àwọn tí wọn ò tí ì dé, àmọ́ àwọn tí wọ́n wà níta, bóyá Red Lobster lẹ lọ ni o, bóyá kinní kan lẹ lọ, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbé síbí, tẹ́ ẹ ti ń gbé sẹ́nu, ẹ gbé rédíò yín tàbí kẹ́ ẹ gbé fóònù yín sí tòsí, kí ẹ má gbàgbé pé a tún ti ń dára lónìí lórí ètò yín Yorùbá Gbòde. Àgbà ò sí ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Mo fi àsìkò yìí kí àwọn àgbàlagbà lórí Yorùbá Gbòde. Àwọn amòye mi ni wọ́n kọ́kọ́ fi hàn náà ní orí ètò Yorùbá Gbòde. Bàbá amòye, ẹ̀gbọ́n mi pàtàkì onílọ̀kọ́ ọmọ àrélù, ìrójú yín o, àìsí ìṣe kí n mọ́ rojú yín. Ẹni a bá ń kéwì kì, bàbá lójúlójú ní máa wo ni. Bàbá, ṣé a lè gbóhùn yín bàbá ti ẹ̀ rójú yín? Ọ̀dà, n ò gbóhùn bàbá Adéníran Adébóyè. Ọ̀dà, ń padà lọ sọ́dọ̀ wọn. Bàbá Chris Akíngbadé, mo kí yín. Kó tiẹ̀ tó di pé n ó kí alàgbà Akíngbadé, ẹ jẹ́ n kí àwọn amòye yòókù lẹ́yìn bàbá amòye tí n ò tí gbóhùn wọn. Ẹ jẹ́ n kí ẹnjíníà àgbà bàbá Thomas Oyètúndé Bánkọ́lé, amòye Yorùbá Gbòde tí wọ́n ti wà níkàlẹ̀. Bàbá Bánkọ́lé, ẹ̀yin náà ni láṣẹ Elédùwà, a ní fi ẹlòmíì ṣe yín. Bóyá ẹ kí àwọn èèyàn wa o. Mo kí gbogbo ilé o, a kú ìsinmi ọjọ́ òní, a kú ọjọ́ bàbá, lágbára Ọlọ́run gbogbo wa á jẹun ọmọ wa o. Ẹ ṣeun. Àṣẹ, ẹ ṣeun o. So bàbá Adéníran Adébóyè, n ò mọ̀ tí ì gbọ́ yín, n ò rí yín wò bí ìran, n ò sì gbọ́ yín. Àbí ìwẹ́ jẹ́wẹ́ mú ní ọ̀dà. Ó rẹ o. Bàbá Adébóyè. Mo wà bí iṣẹ́ orí mi. Mo kí yín. Àti rí yín dáadáa. À ń rí yín dáadáa. Ẹ sì gbóhùn mi. À ń gbóhùn yín. Àdàmọ̀dèrè bẹ́ẹ̀ bá mọ̀ mí ẹ̀ gbóhùn mi ni. Bẹ́ẹ̀ bá mọ̀ kún ẹ jí ọlọ́bẹ̀. Ẹ fún wa ní kórọ́ọ̀sì dáadáa, mo bá ti kórọ́ọ̀sì rẹ̀. Ẹ fún wa ní gbólóhùn kórọ́ọ̀sì dáadáa. Ok, màmá ronú pa ẹ̀. Ebi ẹ sọ ní ìsìn, ẹ̀fọ́ méje rẹ̀ mi jẹ lónìí ọjọ́ Father's Day. So ẹ ṣeun mo dúpẹ́.
mo dúpẹ́ pẹ́ òkun bàbá a ní fi ẹlòmíì ṣe yín láṣẹ elédùà mo kí yín pé ẹ kú ọdún bàbá ọlẹ́dà yóò ṣe wá ní bàbá bàbá ní kọ̀kọ̀ bàbá lọ́sàn-án bàbá lóru bàbá lọ́jọ́ gbogbo ẹ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ pé yín ni èèyàn méjì ìjàṣà. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò yìí o, inú mi dùn láti padà síbí lọ́sọ̀ọ̀sẹ̀. Gbogbo àwọn ọkùnrin tó tó ọmọ bí àbí tó ti bímọ àbí tó ń tọ́jú ọmọ bó sọmọ tiwọn ni bó sọmọ ẹ̀gbọ́n ni bó sọmọ àbúrò ni bàbá ni wọ́n pátápátá ni mo kí pé wọ́n kú iṣẹ́ ńlá ni kéèyàn máa tọ́jú ọmọ káwọn kan tiẹ̀ tó mọ̀ bí wọ́n ṣe bímọ ni wọ́n ti ń tọ́jú ọmọ mo mọ àpẹẹrẹ yẹn. So happy Father's Day to everybody who has had an opportunity or a responsibility to play the role of a dad in the life of some child. Ọlọ́run wọn àti gbogbo wa lẹ́yìn o. And I'm also sending the message to all our mothers because the mothers are the ones who back up our fathers to make everything work. It's a partnership. And I had an opportunity to discuss that yesterday with two people who want to marry each other. One is in Canada, the other is in Nigeria. And I have to tell them, I've been married for 52 years and there's no magic to it. It's a belief system. It's a partnership that you commit to from day one. Love, don't confuse love with infatuation. 52 years ago, I had 32 teeth. Today, I don't want to tell you how many I don't have. Ṣé èyí ò ní pé ká ṣe bí ìṣirò ká ṣe minus. Minus ni so but the infatuation, the good smile, the good look, the this, the that may have been there 52 years ago is not there anymore. The only thing left that comes from the heart is the love that evolved as a corollary to the infatuation. And it goes for everybody. So anyway, happy Father's Day to every father, and thank you all the mothers for helping fathers function. Ẹ ṣeun o, mo dúpẹ́ ẹ kú ọdún lẹ́ẹ̀kan sí i. Dókítà Oyèfúlẹ̀, bàbá ọba of Gbọ̀ngán, àwọn wọn ní sọ bẹ́ẹ̀ wò bàbá Adébóyè. Àwọn kò sí èmi ò jiyàn. Ṣe ti rí nǹkan. Bá a bá pe rí àparò. So Ajáko, mo rí bí mo ṣe dárúkọ bàbá Oyèfúlẹ̀ báyìí, bí mo ṣe dárúkọ wọn gan-an, bẹ́ẹ̀ ni bàbá Oyèfúlẹ̀ wọlé. Ṣé ẹ mọ̀ pé àwọn ìyá ń dà pọ̀ wọn ìlú wọn mú ṣàpàmọ́ kíní kan àbíbò ni wọ́n ti máa wí. Wọ́n dá lórúkọ mọ́ ṣàpà. Yóò dà fún yín bàbá. Wọ́n dá lórúkọ mọ́ ṣàpà. Wọ́n sì mọ́mù lómù. Gbogbo ọmọ wọn ṣámú ọmọ ọkọ ni. Nítorí pé àwọn bàbá gidi ni wọ́n bí àwọn ọmọ gidi fún. Bàbá Oyèfúlẹ̀, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yín Yorùbá Gbòde. Ẹ kú ọdún bàbá. Ẹlẹ́dàá ó ṣe wá ní bàbá ní kọ̀kọ̀, bàbá lọ́jọ́ gbogbo. Àwọn èèyàn ti dé o, wọ́n dúró dè yín. Ẹ ṣeun olóòtú o. Ẹ má bínú ọkọ̀ yẹn jẹpo díẹ̀ ìgbà tí ń bọ̀ láti Gbọ̀ngàn. Ó ní táyà problem, so a sáré ṣe táyà, ẹ má bínú. Ó ṣe wá jẹ́ pé gbàtẹ́ ẹ dé Gbọ̀ngàn lọ ní táyà ọkọ̀ yín bẹ. Wọ́n ti pàṣípò yín ní bàbá ọba. Kò máa yé mi o. Àwọn ọba ló wá bá mi, ọpẹ́lọpẹ́ kábíyèsí ló wá bá mi lé àwọn èèyàn tí wọ́n fẹ́ bá mi ṣe.
àwọn kan wà orúkọ tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè wọ́n lórúkọ o àwọn kan wà táwọn ń pè mọ́ra Sunday tí wọ́n fẹ́ kí tètè bí. ẹ wo èmi ò ní bá yín dá sí o ẹ bá fi ọwọ́ nífà jọgọdì ṣé ẹ sì fẹ́ rí mi ní bàbá ọba Ògbọ̀ngàn. ó má dẹ̀ fọ́ fẹ́ di post mi. Wọ́n ti sọ pé wọ́n fún mi lóyè mi lánàá. Wọ́n ní wọ́n fẹ́ yọ yín kúrò ní oyè bàbá ọba. Bàbá ọba wá fún mi lé mi. Wọ́n á fẹ́ fún mi ní cousin ọba. Ó ti o grandfather ọba mà ní grandfather ọba gan-an fẹ́ fún mi. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olóòtú wa ìjẹjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kíní yẹn ò yé, pàápàá àwọn tí wọ́n sì ní bẹ̀rẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ètò ní Sunday tó ṣíwájú Sunday ti jẹjọ. Mo sọ fún wọn, mo ní a máa fi olóòtú ọjọ́ kan a máa fi dánra wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò lè sọ̀gbà tí ó bọ̀ sí, mi ò sì lè sọ àsìkò tí ó bọ̀ sí. Ṣùgbọ́n inú mi dùn pé olóòtú ọjọ́ kan ń ta kọ́kọ́ fi dánra wò, wọ́n pegedé, wọ́n fi gbọ̀rọ̀ jẹ̀ka. Kódà wọ́n ṣe dáadáa débi wípé ìgbìmọ̀ Yorùbá Gbòde gbà láti jẹ́ kí àwọn náà jẹ́ ọmọ ìgbìmọ̀ Yorùbá Gbòde tó jẹ́ pé a lè jọ máa jíròrò, a lè jọ máa dámọ̀ràn, a lè jọ máa ṣe gbogbo ẹ̀. Inú mi dùn láti tún kí alàgbà Chris Akíngbadé, bàbá lẹ́kọ̀ọ́ tẹ̀dó, èmi kọ́ bàbá Adébóyè wọn ni sọ bẹ́ẹ̀ o. ẹ ṣeun mà, ẹ ṣeun sa, mo kí gbogbo lé o, ẹ ṣé gan ni o, inú mi dùn láti wà ń bílé ni o, ẹ ṣé gan ni o, ṣe ni mò ń sábọ̀ pé mo ṣáà mo ń láti tètè dé ibi ètò yìí, so ẹ ṣé gan ni o, Ọlọ́run ní bá àṣejọpọ̀ wa jẹ́ o, ẹ ṣé gan ni. àmì ò àṣẹ o tó ìtàpé ìrọ́pẹ́ gbogbo ẹ̀yin lókọ èèyàn lẹ́kànlẹ́kàn ẹ̀yin àgbàlú. Bọ̀dá mi ti dé láti South Africa, Haji Ibrahim Ibisomi láti South Africa làwọn tí máa ń wá ní gbogbo ọjọ́ mẹ́jọ ọkọ̀ wọn èsì ìjẹpo ojú òní yín tí ẹ ní tẹ́. Alàgbà Wọlé Òní, ẹ̀yin ará England, mú kí yín pé ẹ kú ìgbádùn àsìkò yìí, ẹ kú kó lè dá tí gbogbo wa ń bá kiri. Ní àkọ́kọ́ náà kó tó di pé a lọ sí ẹ ṣeun kó tó di pé a lọ síbi ètò tòní tí a fẹ́ ṣe, mo fẹ́ kí àwọn bàbá, mo fẹ́ bá wọn jó, mo fẹ́ bá wọn yọ̀. Ṣé ẹ rí iṣẹ́ ńlá òun ni bàbá ń ṣe. Ní iṣẹ́ ìyá kò tètè bẹ̀rẹ̀, ṣùgbọ́n iṣẹ́ bàbá ti bẹ̀rẹ̀ kó tó tiẹ̀ di wípé wọn ó tó di ọkọ, ká tó di ọkọ ìyàwó níṣẹ́ ti bẹ̀rẹ̀. Bí èèyàn bá ti fojú lé ọ̀nà nílùú ibìkan nílẹ̀ Yorùbá pé òun fẹ́ fẹ́ mọ́ ń bẹ̀ tí wọ́n sì ti gbà, kódà bíyàwó òun tí ìwọlé ó ti bẹ̀rẹ̀ bùkátà. Bókù bá jàjà kú wọn á ní ọmọ àná wa tuntun ẹ lọ pé wá kò náà wá gbẹ́lẹ̀ ń bí jàre, bọ́ọ̀ bá lè gbẹ́lẹ̀ ọ̀sánwó gbẹ́lẹ̀. Ibi ọ̀rọ̀ bàbá ti ń bẹ̀rẹ̀ nu láyé ìjọ́un. Nígbà tí wọ́n bá tún wá ṣe ìyẹn tó bá tiẹ̀ wá di ọjọ́ tí wọ́n ó ṣe ìyàwó, ojú ọkùnrin àmọ̀mọ́ rí o, wọn ò ní wọ́n dọ̀bálẹ̀ gbalaja, wọ́n ti ẹ̀ ní láyé ìjọ́ wọn ni wọ́n to àwọn ọmọ kéékèèké jọ owó pé wọ́n máa dọ̀bálẹ̀ fún wọn. Ṣùgbọ́n ọ̀làjú ti dé, wọ́n ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti kó tó ti di pé wọ́n di ọkọ ìyàwó. Èèyàn nìkan kọ́ o, nígbà tó bá tún di pé wọn ó kó iṣu, wọn ó kó àgbàdo, tí wọ́n bá ń bẹ ọ̀wẹ̀ ní àdúgbò òun, ẹni tó ti lójú kò ń fẹ́ èèyàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ lọ darapọ̀ mọ́ ọlọ́wẹ̀, kó máa roko, kó máa làágùn, kó náà máa ṣe tí àwọn èèyàn ń pè ní eye service. Wọ́n lè bá mọ̀ pé ọmọkùnrin tó rokoroko tó yẹ̀nàyẹ̀nà ńgbà tá à ń bẹ̀wẹ̀ ǹjọ́ òní, ó mọ̀ ló ń fẹ́ rí sí àbí oyè bísí ló ń fẹ́ ọmọ dáadáa ni, ọmọ ṣẹ́ṣe. Àtìgbà náà níṣẹ́ ti bẹ̀rẹ̀. Tí wọ́n bá tún fẹ́ ṣe ìdáná, wọ́n á kóṣù, wọ́n á kó àgbàdo, wọ́n á náwó rẹpẹtẹ. Iṣẹ́ ńlá oníṣẹ́ bàbá. Tí ìyá bá tún wá lóyún kọ́, kì í ṣe iṣẹ́ kékeré. Bí ìyàwó bá gbé ẹsẹ̀ tẹ́sẹ̀ ò dúró dáadáa, iṣẹ́ bàbá ni láti bá gbé nígbà tí ìyàwó bá ń bẹ nínú oyún.
ẹni tó bá jẹ́ bàbá gidi tí mo sì mọ̀ pé gbogbo ọmọ Oòduà ní bàbá gidi, gbogbo ohun tí wọ́n bá ń ṣe tí wọ́n fi ń tọ́jú ìyàwó, bí ó bá kù díẹ̀ káàtó wọn á bọ́ sínú igbó, wọn á jáwé, wọn á wá egbò, wọn á ṣe àgbo fún alábíamọ. Iṣẹ́ ńlá ni iṣẹ́ bàbá. Wọ́n ń ṣe ọdún bàbá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Èmi ò rí ṣùṣù rárá jẹ̀yìnjẹ̀yìn rẹ̀ ní ìlú Ìbàdàn ní àsìkò yìí o, ṣùgbọ́n mo mọ̀ pé káàkiri àgbáyé ò ní wọ́n ti ń ṣe, ó gbalẹ̀ l'Amẹ́ríkà. Ìtàn sọ fún wa wípé ní ọdún 1909 ni wọ́n ti ń gbìyànjú láti ṣe ọdún bàbá, kí wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ pàtó pé ọjọ́ ìbàbá ni a máa bọ̀. Ìyáàfin kan ṣe àwọn gbogbo tó bá ti dá ọ̀dọ̀ obìnrin náà ní ti máa bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ obìnrin ti bẹ̀rẹ̀. Ìyá kan Sonora Smart Dodd, òun ló kọ́kọ́ mú àbá wá ní ọjọ́ náà ní ọdún 1909 wípé kí àwọn èèyàn kí wọ́n máa ṣe ọdún bàbá, ṣùgbọ́n ṣíṣe rẹ̀ ní on the 19th July kí wọ́n pè ọba ṣe pé July kọ́ ajẹ́ pé mi mo ṣàṣìṣe, ṣùgbọ́n wọ́n sọ pé ní state of Washington ni wọ́n ti kọ́kọ́ ṣe ọdún bàbá fún ìgbà àkọ́kọ́. Láti ìgbà náà ló ti di orò, ló ti di ọdún, ni àwọn èèyàn ti ń ṣe ìrántí ọjọ́ bàbá. Tá a bá tiẹ̀ wá dálẹ̀ ká tún ṣà, obìnrin wo ló lè dá ọmọ bí? Nítorí náà mo bu ọlá fún bàbá, mo gbóṣùbà fún bàbá, mo ṣe ṣàǹdáńkátà fún bàbá, nítorí wípé bí a bá ní ìyá ni wúrà, èmi á dá wọn lóhùn pé bàbá ni jígí. Ọjọ́ tí ìyá kú ni wúrà ẹ̀dá bàjẹ́, ọjọ́ tí bàbá kú òní jígí ọlá ni ó wọ mi. Mo kí ẹ̀yin bàbá àtàtà, ẹ̀yin bàbá àpé, ẹ̀yin bàbá gidi tí ó fi akíkanjú jọ bàbá mi Adédọjà, bàbá nílé Olú Òkun. Èmi rántí ìgbà tó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé àáfàá ni bàbá tèmi, pẹ̀lú rúgbọ̀n báyìí wọ́n mọ̀ tẹ̀bà fún wa torí alájàpá ni mọ̀mọ́. Bàbá ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo ẹ̀yin bàbá tí ẹ wà níbí, láṣẹ Elédùmarè, iṣu ọmọ yóò jiná fún yín jẹ. Ibi tí iṣẹ́ bàbá ti ẹ̀ dé, ọ̀pọ̀lọpọ̀ ṣe bàbá títí wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn ọmọ ọmọ. Eléyìí grandpa ni. Mo mọ bàbá pàtàkì kan tó jẹ́ wípé wọ́n fi àwọn ọmọ wọn 4 sí ilé ẹ̀kọ́ Yorùbá Gbode, kì í ṣọ̀fẹ́, owó ribiribi òun ni wọ́n san. Yàtọ̀ fún yẹn, tẹ́bá gbogbo àsìkò tá a bá ti ṣe kíláàsì wọn, àwọn gan ò ní iṣẹ́, wọn ò ní àìríyá, wọ́n á jókòó ti àwọn ọmọ ni láti rí wípé gbogbo nǹkan tí a fẹ́ kí àwọn ọmọ ṣe òun ni wọ́n ń ṣe ní orí ibi tí a ti ń ṣe ètò àtikọ́mọ ní kíláàsì. Bàbá gidi ni yín, ọmọọba Kalẹ̀jáyé, ẹ kú iṣẹ́, iṣu ọmọ yóò jiná fún yín jẹ. Gbogbo ẹ̀yin bàbá yòókù, àwọn bàbá kan wà tó tiẹ̀ jẹ́ wípé nígbà tí àwọn bá ṣe bàbá fún ọmọ wọn tán, wọ́n á tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe bàbá fún àwọn ọmọ tó jẹ́ ọmọ àdúgbò, àwọn ọmọ Yorùbá. Mo mọ̀ pé wọ́n ń ṣe fún àwọn ọmọ African American náà. Bàbá Adéníran Adébóyè, onílọ̀kọ́ ọmọ àrélù, ẹ̀gbọ́n mi pàtàkì, ọmọ táwọn tiẹ̀ bí kò tiẹ̀ níyà mọ́bí tá ti kà á, tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Bàbá gidi ni wọ́n, mo gbóṣùbà fún wọn. Ní àṣẹ Elédùmarè, ẹ pẹ́ ẹ gbó, iṣu ọmọ yóò jiná fún yín jẹ. Wọ́n pọ̀ bámbámbámbámbám tí wọn ò ní lè máa dárúkọ nítorí àsìkò. Mo ń fi àsìkò yìí ní ṣókí kí gbogbo ẹ̀yin bàbá pátá wípé ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ọmọ. Yorùbá tún sọ pé ẹ kú iṣẹ́ ọmọ, kì í ṣe iṣẹ́ nìkan, wá ní ẹ kú iṣẹ́ ọmọ. Kí Ẹlẹ́dàá ó jẹ́ kí ẹ̀yin bàbá lọ́mọ kí ẹ jèrè ọmọ. Ẹ̀yin ni jígí ọmọ, jígí ọlá yín kò ní wọmi láéláé. Mo kí yín, mo dúpẹ́ lórúkọ gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ti ṣe bàbá fún. Mo dúpẹ́ pẹ́ òkun.
mo tún kí yín lẹ́ẹ̀kan sí ẹ kú ọdún bàbá ọmọ. Ó jẹ́ bó ṣe jẹ́ ní ti ìkíni bàbá lọ́mọ kí a wá dàálẹ̀ ká tún ṣà. N ta la fẹ́ ṣe lónìí, nǹkan tí ó ṣe pàtàkì ni. Kí ni wọ́n ń pè ní democracy? Ọ̀rọ̀ ńlá. Tẹ́ ẹ bá rántí, òní ní June 18, ọjọ́ 18. Òní gan-an ní ìjẹjọ ní àyájọ́ ọjọ́ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yà sọ́tọ̀ fún democracy. Kí ni à ń pè ní democracy? Ìjọba ẹlẹ́tọ̀ọ́ tó fààyè gba àwọn èèyàn láti sọ tẹnu wọn, tó fààyè gba àwọn èèyàn láti yan aṣojú láti ṣe gbogbo ẹ̀. Ńbo ló ti bẹ̀rẹ̀? Ohun tí a sọ lónìí, a sọ ìtàn democracy. A ṣe àyẹ̀wò àwọn ìlú tó ti ṣe democracy. Nígbà tí a bá ṣe gbogbo àwọn èèyàn tán, ẹ ń wà kọjá bàbá Adéníran Adébóyè, bàbá Amòye, àwọn ni wọ́n sọ ìtàn democracy fún wa. Lẹ́yìn ìgbà tá a bá kúrò ń bẹ̀ ń lọ sọ́dọ̀ bàbá Bíyì Oyèfúlẹ̀. Bàbá Bíyì Oyèfúlẹ̀ ó sọ fún wa kí ló ń ṣẹlẹ̀ lórí democracy lásìkò tá a wà yìí. Contemporary issues, àwọn nǹkan tó ṣe pàtàkì tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Wọ́n ní bí ọmọdé bá kọyán alẹ́, àwọn àgbà wọn á fìtàn balẹ̀. A ti kọyán alẹ́ lónìí lórí ọ̀rọ̀ democracy. Àwọn àgbàlagbà wọn ó fi ìtàn balẹ̀. Nígbà tí a bá gbọ́ láti ẹnu bàbá Amòye, tá a tún gbọ́ látẹnu bàbá Bíyì Oyèfúlẹ̀, Amòye Yorùbá Gbòde, a wá kọjá lọ sọ́dọ̀ Amòye wa kẹta, ẹnjìníà àgbà bàbá Oyètúndé Thomas Bankole. Àwọn ó sọ fún wa kí ni ìyàtọ̀ tí ń bẹ nínú democracy ti Yorùbá, ti democracy Yorùbá àti democracy tí wọ́n gbélé wa lọ́wọ́ tán ni a máa rún bíi pákó. Bàbá ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n látọ̀dọ̀ tèmi, afẹ́fẹ́ lásán ní gbé lọ. Ẹ káàbọ̀, ẹ kú ọgbọ́n, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí àmọ́ rí yín bá àní bálẹ̀ lẹ̀. Ẹ ṣé púpọ̀ olóòtú. Inú mi á máa dùn lọ́jọ́ Sunday báyìí tá a bá ti bẹ̀rẹ̀ sí ṣe ètò yìí, torí mò ń bá àwọn kan sọ̀rọ̀ níjẹta pé báwo la fẹ́ gbé gbà tí ọ̀kan nínú àwọn ọmọ wa ti di ààrẹ nílẹ̀ Nàìjíríà tí a fẹ́ tá a sì tí ì rí nǹkan tá à ń wá pé kí orílẹ̀-èdè Yorùbá kó di olómìnira. Kí ni ìtumọ̀ òmìnira? Níbo ni tí wọ́n gbélé wa lọ́wọ́ tí wọ́n ń pè ní democracy yẹn, mo ló ti wá? Àjòjì ló jẹ́ sí wa ní àbí báwo? Tí ò bá sì ṣàjòjì, ọwọ́ wo ló gbé wá tí ọ̀rọ̀ yẹn ò fi yé ogunlọ́gọ̀ èèyàn ní ilẹ̀ Nàìjíríà? Mo gbọ́dọ̀ jẹ́ kí gbogbo wa mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ báyìí kì í ṣe pé mo kọ́ ní school ni o, lọ́dọ̀ ìyàwó mi ni mo ti kọ́ nígbà tó ń ṣe graduate student ní University of Maryland. Àwọn ìwé tí wọ́n máa ń fún wọn kà lórí oríṣiríṣi nǹkan democracy wà nínú nǹkan tí ó wà ń bẹ̀. So màá ṣe pépèpé. The Greeks are given credit for the invention of democracy. There was a competition between Athens and Sparta on which one of them carried the Greek spirit. Lycurgus was a kind of emperor in Greece, and he was the one who ended the practice of killing babies that were considered handicapped. This was way, way before Jesus Christ. So the building up
of that activity, though, in Greece, is really not all of the truth. The real truth about democracy outside of European world is in Babylon. Hammurabi, king of Babylon, was a contemporary of Abraham, the significant figure in both Islam and Christianity. They were parallel. And it was Hammurabi who, in spite of being Akpasewa, created a code of law for his people. In 1954, some Ijare man taught my class about Hammurabi, king of Babylon. It was from him that I learned about a code of laws for the people. How do you have a code of laws? No, he even thought that everybody was important enough. Even if the laws weren't always the fairest thing in the world, they were guides so that the end of arbitrary behavior began that era with Hammurabi, king of Babylon. It was like everything else in Europe, they got it from somewhere else, including mathematics that they got from Africa. But no matter where they got what, by the time they reached the age of expansion, discovery, expansion, and empire, they pretended to have evolved everything. So, because that's where we are going. For years, between Hammurabi and Lycurgus, I mean, there were like 1,000 years between them. And then between Lycurgus and Napoleon, the manifestation of democracy in one shape or form is written. But I don't want to go all the way to Napoleon, which is in the 1700s, without passing by 1200s, where the King of England had to also introduce what we can today recognize as partial democracy. But everything was partial until Oliver Cromwell had to sack the British king and the British Parliament. King Charles the third was beheaded, and Oliver Cromwell became the law. What we now call United Kingdom, and it destroyed Parliament. In fact, in my high school at Ibadan, my teacher said, and this time around is an Englishman, that Oliver Cromwell did not just sack Parliament, he became Parliament himself. He sacked the king, sacked Parliament, and became everything. He became the law unto himself. Now, Mr. R.G. Armstrong, in celebration of democracy, said the following, and I quote, "Only Oliver Cromwell eventually did what Parliament never does. He died." That's how you had a restoration of parliamentary democracy in England. Kí ni yẹn ní ṣe pẹ̀lú alágbọ̀ngàn? Let's go back to Aláàfin Ọ̀yọ́. At least we don't have to go too far back. Let's go to Abiodun. Aláàfin Abiodun. Aláàfin, any Aláàfin was called Kábíyèsí. We dare not ask you.
Now, Mbaba sọ pé kábíyèsí, you should be able to pàṣẹ wàá ntọ́ bá gbé labẹ́gẹ́. But that's not the way it works in Yoruba country. There was Ọ̀yọ́mèsì tó jẹ́ pé tọ́ba bá kọjá ààyè rẹ̀ wọ́n ní o mọ nǹkan tó yẹ kó o ṣe o lọ ṣe kọ́mọ́dù ti family ẹ̀ wọ́n ní kó lọ sígbà wò. So kò sọ́ba náà lọ́yọ̀ọ́ tó wá fọwọ́ sọ̀yà pé nǹkan bá wò ń lò lè ṣe àbí ń bolo fi ti àwọn Ọ̀yọ́mèsì sí. Ọ̀yọ́mèsì ta ní jẹ́ bẹ́ẹ̀ wẹ́ẹ́ odidi ilé oníkálùkù bí agbègbè ní Ọ̀yọ́mèsì ti ń wá wọ́n lè má ju mẹ́wàá lọ but wọ́n represent Ọ̀yọ́ city and later on Ọ̀yọ́ empire. In tá à ń pè ní democracy is representative governance. Ọgbọ́n tí a fi ń ṣe representative governance láyé òde òní ni pé ká gbé àpótí ìbò kalẹ̀ kó jẹ́ pé tó bá wù ló lè sọ pé òun dìbò fún òun ẹ tó bá wọlé òun ni ó láyàn. Well, it's a form of democracy. But let's be very, very clear. Democracy has been various things in various places up to the present moment. Democracy in England, shall I say, it thrives under a monarchy. Oh, waste of our own. Whereas democracy in France is totally Republican. Kò sí ìjọba tó jọba ní France. Mọ́ wọn ní gbà kan rí o. Democracy in America also much France so the nobody here is above the law. Irú democracy wo la ń pariwo Nàìjíríà o. We have to be able to ask ourselves about that. Well, ẹ̀yin èèyàn mi kí n tó panu mọ́. Wọ́n ní eléèkú ló lọ́bẹ. Ìyí tí wọ́n gbélé wa lọ́wọ́ ní Nigeria tí wọ́n ń pè ní democracy. We wish it were always that it had all the tinctures of democracy rather than the paraphernalia. A book that was written in 2003 also talk with the imperative of cultural democracy in Nigeria. Àfihàn nínú òwe yẹn pé democracy ò sí ńbẹ̀ torí pé cultural democracy ò sí ńbẹ̀ nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí parọ́ fúnra yín tẹ́ ń pe constitution kan ní we the people tí people ò sí ńgbà tẹ́ ń kọ́ tẹ́ ẹ̀dẹ̀ gbàṣẹ lọ́wọ́ wọn. Kí ló jẹ́ democracy nínú yẹn? Kámọ́ ẹ̀ sọ cultural. So, but paraphernalia democracy wà ńbẹ̀. Àgbà kò tí ìbò kalẹ̀. Wọ́n á campaign. Á yan electoral officer. Á yan gbá á yàwó. All the paraphernalia of electoral democracy wà ńbẹ̀. That does not make it the democracy that we want, that we should want. So, kí n gbé pé democracy has a long history, and it was practiced in Yoruba country way before colonialism. What we are practicing in Yoruba country, which made everybody comfortable with monarchy, ó ní pé ọba mọ nǹkan tó wọn ò gbọdọ̀ ṣe lórí tó bá ṣe wọn ò ní bí ní gbangba o kábíyèsí o ṣùgbọ́n ibi tí wọ́n ti bí òpin ayé ẹ̀ nìyẹn. And in Yoruba country, everybody was important. In Yoruba country, gbogbo ayé, gbogbo agboolé ló níjòyè, ìjòyè agboolé yẹn. So tí wọ́n bá sọ pé lọ́sì, ibi tí wọ́n sọ pé ẹ̀karùn-ún bẹ̀ yẹn, tí wọ́n sọ pé balógun bí tí wọ́n it is all a matter of representative governance. No àdúgbò is left out of it. You can't be more democratic than that. You can only have a form in which
You can only have a form in which people participate openly by electoral processes. And nobody has proven that the electoral processes are more reliable than the non-electoral processes. Donald Trump. What you believe on the election 2 years ago? Peter Obi. I mean, so democracy was summed up by Abraham Lincoln, the 16th president of the United States. At the Gettysburg Address, he said that democracy, he embedded it in a statement that the government of the people, by the people, and for the people may not perish on the surface of the earth. Government of the people, by the people, and for the people, democracy. Which way it became government of the people, by the people, and for the people? Some people will do it by election, some people will do it by selection, but whichever way they do it, if it turns up as a government of the people, by the people, not by a lord, and for the people, then it's democracy. So, Ọlọ́run má jẹ́ kí àgbàlagbà ó tán lórílẹ̀. Mo ní bí ọmọdé bá kọyán alẹ́, àwọn àgbà wọn á fi ìtàn balẹ̀. Bàbá amòye ọ̀jọ̀gbọ́n Adéníran Adébóyè, wọ́n ti sọ ìtàn democracy, wọ́n sì tún tú pé kí ni democracy wà fún gangan. Kódà wọ́n tún mú lọ síbi ọba ilẹ̀ Yorùbá. Èmi gbàgbọ́ pé Yorùbá ni àpẹẹrẹ gbogbo nǹkan dáadáa. Wọ́n èèkàn sọ fún wa pọ́dọ̀ àwọn làwọn ti jíwo ni. Wọ́n èjẹ́ ká mọ̀ pọ́dọ̀ wa làwọn ti jíwo. Ṣùgbọ́n bá a bá gbálé tá a bá gbàtà, á rí i pé ọ̀dọ̀ wa náà ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wípé ẹ sọ ìtàn democracy fún wa. Bàbá Oyèfúlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá wa àwọn mú láti bẹ̀rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá wa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lásìkò yìí tí ó fi ìjọba àwọn èèyàn fún àwọn èèyàn, government of the people by the people. Tó sì tún wà fún àwọn testing. Hello. Ta ló sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ wo bóyá máàkì mi ṣiṣẹ́ ni o. Ó ṣiṣẹ́ ní ìsìn. Ọmọ jẹ́ pé nígbà tẹ́ bá tún sọ̀rọ̀ làwọn tí yóò tún gbóhùn yín lọ. Ẹ jẹ́ yá rọra jókòó kẹ́ mọ́ bu ẹnì kankan lórí ètò. Ẹ ṣé mà. Bàbá Oyèfúlẹ̀. Okay. Kí ni à ń tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa ní ìsìn tí a lè fi wé nǹkan tí ó yẹ kí democracy ò jẹ́? Kí ló ṣẹlẹ̀ ní àwùjọ wa ní ìsìn tá a lè fi wé nǹkan tí kò yẹ kí democracy ò jẹ́? Ó dọwọ́ yín bàbá. Ẹ ṣeun. Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí professor ti sọ, Greek people or Greece itself normally ni àwọn máa ascribe democracy sí. Àdẹ̀mọ ìdí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀. Anything tó bá ti wá láti ọ̀dọ̀ ènìyàn dúdú from Africa, wọn ò ní fẹ́ sọ pé ọ̀dọ̀ wa ló ti wá. Ṣé àwọn Greeks yẹn náà fún ara wọn tó ń pè ní father of democracy, father of modern civilization, àwọn gan sọ pé ọ̀dọ̀ àwọn kan báyìí tó ń pè ní Egyptos ni àwọn ti mú làwọn ti kọ́ gbogbo nǹkan táwọn mọ̀. The Kemetic people tó wà ní Egypt, tí àwọn Greeks gan wọ́n describe wọn as curly-haired, bronze-skinned people. So basically lọ́dọ̀ wa ní Africa ní gbogbo àwọn kìíní tiwa, even though wọn fẹ́ fún wa ní credit fún. Àmọ́ ní 17th century
could have been 18th century. Tí one European dé tó wá sí Yoruba land to describe a system of government wa. Ó describe it. Inú ẹ̀ dùn. The final statement here ni pé àwọn hope ni pé Europe táwọn build because wọ́n ṣe kúrò ní dark ages nígbà yẹn. I mean, they are getting to be world power. Pé àwọn hope ni pé wọ́n lè copy nǹkan tí àwọn Yoruba ṣọ́ ṣe ní West Africa. So they did give us credit, but láti lè find credit here, èèyàn máa lọ sí library èèyàn máa spend a lot of time in the proper library láti lè rí irú àwọn ìwé yẹn wọ́n make it openly available. Bí bàbá ti sọ ní Athens ni wọ́n claim pé democracy ti wá, and even ní Athens yẹn náà ẹrú ò lè participate ní a democratic process. Only the citizens or the freeborns nìkan náà lè ṣe. So democracy itself is an evolved, all the way from the time of the Greeks up till now, is an evolving system of government. Àti ní perfect system of government. But so far, democracy. But so far, ó appear pé democracy is still the best form of government, even though democracy itself is gradually evolving. Moving forward to the 19th, 20th century, democracy tí America ti ní láti 1776, which was in the 18th century. By the time of the 19th century, democracy itself has become contemporary democracy. The contemporary democracy which can be described in which consists of two different forms. Representative democracy, where you vote for your representative, represent you in the Congress, in the Senate, you must represent in the Senate. And the other time, ni direct democracy, and that direct democracy more. And to work closer to what we thought democracy should be. One man looking at referendum láti lè overcome, láti make rules and laws. You see, representative democracy in Nigeria say, Tapa mani direct, mani partial direct. A citizen can come forward and call for a plebiscite, could call for a referendum. And as we know, referendum for individual people to vote for a certain thing. So, but in Nigeria, representative democracy ni ani Nigeria o de no ni bibai. Ibi méjì péré láti máa ń rí irú àwọn direct democracy ó wà ní Switzerland, the gbogbo state, gbogbo canton, àwọn states wọ́n bẹ canton na máa ń pè wọ́n, or county, either county or state. They don't use those two words, they call them cantons. There are two cantons in Switzerland. If you come up with a Panzel at the Glarus, it be making you not in direct not really direct democracy, whereby people can actually vote for issues as opposed to their representatives voting for issue in the House.
irú direct democracy yẹn ó máa ń jẹ́ kí our citizens kan wà sovereign. The power still reside in the people, as opposed to power residing in the people, as opposed to power residing in the people via the mandate 24 rep or senator one. You see, and now remember in the representative democracy, our rep senator no man don't represent a union. Whereas in direct democracy, people can actually request for a plebiscite, for referendum, in which case they actually do the direct voting for issue. And a lot of advantages direct democracy, allow, like I said, for referendum. Allow for another word for referendum, by the way, ni plebiscite, which means throw it out to the people and let the people make a decision. Another one, initiative, and another one, recall, whereby the people can actually recall the representative, senator, rep member, and the ability to the ease of getting referendum going. Ni major part of direct democracy. But unfortunately, I think as of 2020, there are only about 19-20 countries in Gbode allow for referendum. And our referendum, you want to put you can't put the compulsory referendum. You can't put the popular referendum, which I mean, the fact that the referendum is allowed in those countries to only either direct or partially direct democracy. Overall, there are 5 different problems see democracy in a contemporary democracy to one practice in Gbode. First of all, see problems here. Now, let me talk about the feature of this thing. There are some of them, and those features are a representation. So without representation, you cannot have direct or indirect democracy. Free and fair election, which some people have, which some countries don't have. Modern countries, the third world country, where the elections are rigged. Well, it's rigged also in advanced countries also, but all are more blatant in our third world countries here. And there also must be a multi-party system. And must be a multi-party system which people can vote for. And also there must be separation of power. Power has to be separated. So I want are very important in contemporary democracy here. Now, there are some problems with this democracy. Problems that are really inherent in it are in Nigeria and most African countries and most third world countries. First of this, in contemporary democracy, there's a propensity, there's a tendency to shift towards money politics. The money bag. You see them there, where a card to register to become the senator, you need 2 billion naira. You know, so that's one of the problems who are inherent to our bad, contemporary democracy. We also have identity politics or tribal politics. You know, though we all can see what went down in Nigeria in the last election.
everything, most things, most people are polarized along national line. Obi with his people and what have you. And also there's a tendency for political polarization. People become politically polarized. And also you have social division. People are divided, and divided in places like US or South Africa, there will be a racial tension, racial division. And also at the Gbode wealth gap, where the rich vote for the rich, the poor want to be angry with the rich. So, those type of things are the feature of Stamarini contemporary democracy. But all in all, democratic process and democracy itself, the government of the people, by the people, and for the people, is an evolving system. So they were peculiar to each country, to each state. So, but in the democracy, by a point out a little while ago, but on sorrow. But in the democracy, constitutional democracy, but in the democracy in England, you have to see France, or they have to see the US. Naturally, we have to see Nigeria, because the social factors who are involved in all these things must be taken into consideration. So, abomini nípa contemporary democracy, olóòtú. tó ẹ ṣeun o, ẹ máa ń gbọ́ ariwo àdúgbò bí tá a wà kò wá soundproof, ẹ máa ń gbọ́ ariwo omi, ariwo òjò bá a ti báyé tá a fi máa jẹnu tíbi láyé èèfọn fèrè bí àṣà àbọ̀dá mi kan. tó mo kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú ohùn, ẹ dákun ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín o. Ariwo Olúkòso kò gba ohùn lẹ́nu mi, àrá bọwọ́ jà lálá ẹbọra fíláyà bí àkàlà. Olúkòso ní ṣiṣẹ́ ládùúgbò bí tá a wà níyì, a ti gbìyànjú ohun Olúkòso ó le ju ti Ṣọlá Yusuf lọ. Bá ṣe máa bá lọ nù. Mo kí bàbá dókítà Bíyì Oyèfúlẹ̀ fún gbogbo àlàyé wọn, ó yé wa, ó fọgbọ́n yọ, mo dúpẹ́ púpọ̀. Àwọn èèyàn níbèrè fún yín gbà bá débẹ̀, gbà bá débi orí afárá ọ̀hún, á rè kọjá abẹ̀. Bàbá ẹnjìníà Bánkọ́lé, ẹ̀yin dà? wà ń bẹ̀. Ẹ ṣeun olóòtú. Àwọn bàbá Adébóyè àti alàgbà Bíyì Oyèfúlẹ̀ wọ́n ti tú gbogbo ẹ̀ sílẹ̀ fún wa, wọ́n ti fi ọ̀nà hàn wá ibi tí democracy ti wá, bọ́n ṣe ń ṣe láyé ẹjọ́ sí bọ́n ṣe ń ṣe lóde òní, àti gbogbo ìyàtọ̀ tó wà níbi bá ṣe ń ṣe. Ṣùgbọ́n ohun tí n fẹ́ bá wa sọ ni pé democracy tá à ń sọ yìí a ti ń ṣe nílẹ̀ wa gẹ́gẹ́ bàbá ṣe sọ kó tó di pé òyìnbó dé. Òyìnbó tó dé la ti ń ṣe ìjọba nílẹ̀ Yorùbá. Gbogbo ìlú kọ̀ọ̀kan tó ní ọba ló ní ìjòyè. Ìlú tó bá ti lọ́ba á ní balógun, ààrẹ àgọ́ á wà mọ́gàjí, ọ̀tún òsì gbogbo ẹ̀kíní ẹ̀kẹta. Àwọn wọ̀nyí ló dàbí council tó ń fún ọba nímọ̀ràn, tó ń tọ́jọ́ ń gbìmọ̀ràn ní ààfin ọba. Lóòrèkóòrè náà sì máa ń jókòó, tó máa ń sọ̀rọ̀ nípa ìlú, tó máa ń wá láàfíà ìlú, tó máa ń ṣètò nípa bí ìlú ṣe máa ní lọ síwájú. Kì í ṣe pé wọ́n kàn máa jókòó lásán. So gbogbo wọ̀nyí, tẹ́ bá wo bọ́n ṣe ń ṣe democracy gan-an, ó dàbí pé wọ́n replicate ẹ̀ ni láwọn nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ibi tí problem wà ní wípé àwọn òyìnbó tó wá mú tiwọn wá tó fẹ́ fi tiwọn jọba lórí wọn rò pé bóyá one size fits all. But tá a bá ń sọ̀rọ̀ democracy, one size does not fit all. Wọ́n ṣe ń ṣe láyé ńgbà míì, wọ́n ń ṣe lọ́rùn bẹ́ẹ̀ nígbà míì. Bí democracy wọ́n ṣe gbà nílùú yìí ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ kọ́ ló gbà ní Áfíríkà.
ẹ máa kíyèsí pé níbi wọ́n fi àyè gba ara wọn débi pé ọkùnrin àtọkùnrin tó bá wọn kan jọ máa ṣe democracy náà pé freedom ta nínú ìwà wa àṣà wa nílẹ̀ adúláwọ̀ ìyẹn èèyàn ò sùn kó lálàá yẹn rí èèyàn ò rẹ̀ ronú kan rí kì í ṣe nǹkan tí à ń lè ronú kan it's unimaginable pé ọkùnrin àtọkùnrin àbí obìnrin àtobìnrin ká máa fẹ́yàwó ká máa jọ kán sọ pé àwọn bára wọn ṣèyàwó àwọn bára wọn ṣe ọkọ ibi wọn dẹ̀ gbà pé democracy fàyè sílẹ̀ there is freedom of association freedom of everything so ibi tí democracy ti wá ti yàtọ̀ ni wípé ọmọlúàbí wọ̀ à ń fi ètò sí kò sí wípé gbogbo kálukú ló lè ṣe tó wù kálukú lè ṣe tó wù lóòótọ́ ṣùgbọ́n níwọ̀ntúnwọ̀nsì bí ààyè ṣe gbà ni kò sí tó ń lọ nílùú ìlú tọ́ba ò ní mọ̀ torí pé àwọn tọ́ba fi síbẹ̀ àwọn ààrẹ àgọ́ ni àwọn mágàjí ni gbogbo àwọn tó wà káàkiri gbogbo wọn ló máa ń pa tó ń lọ ní àdúgbò wọn gbogbo wọn ló sì mú ààbò wá fún ọba ṣùgbọ́n bọ́n yẹn ń ṣe ń bì í tó yẹ pé ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ pẹ̀lú tibí ni pé a kì í dìbò níbi tilẹ̀ Yorùbá láyé ìgbà tí àwọn ọba wa ń ṣe ètò kò sí pé wọ́n á lọ gbá pòtí kalẹ̀ ládùúgbò pé ó yẹ lọ máa dìbò bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n àwọn tó yàn ládùúgbò wá àwọn olórí àdúgbò àwọn ló ń ṣe ètò ìlú àǹtẹ̀bádẹ̀ kíyèsí bí olóyè kan bá wàjà ní àdúgbò rẹ̀ kì í pẹ́ kì í jìnnà kan tó ń yẹn lòmíì kì í dẹ̀ fa ìjà tó pé wọ́n ti mẹ́ni tó kàn wọ́n ní mọ̀kànmọ́ kan lóye ń kàn kólóyè kan tó gbẹ́sẹ̀ wọn á ti mọ ta ló wà ń bẹ̀ tán fẹ́ fi jẹ tó máa jẹ oyè lẹ́yìn ẹ̀ so kò sí dàrúdàpọ̀ bó ṣe wá rí lóde òní tó pé àti da omi sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò wá rí bó ṣe rí látẹ̀yìnwá mọ́ so democracy tá à ń sọ kì í ṣe pé kò jẹ́ tuntun fún wa ó kàn pé báwọn òyìnbó ṣe gbé wá ló yàtọ̀ ló jẹ́ máa jọ wá lójú pé bóyá kìíní kì í ṣe tuntun ní orílẹ̀-èdè Yorùbá rárá Yorùbá as a nation in itself àti in practice ẹ̀ kó tó di pé òyìnbó dé kan tó wá bá wa ẹ ṣeun olóòtú. ẹ ṣeun o mò ń dọ́gbọ́n paná ohùn nítorí olúkòso tó sì jẹ́ pé ní àdúgbò ibi tá a wà yìí àwọn òní tí máa dáàbò bo òǹgbẹ bá ti wí náà ni ó ṣe lọ olúkòso olè ń gbọ́ ohun àràbọwọ́ ọjà lálá ẹ ṣé mo dúpẹ́ kó tó di wípé n ó pè fún ìbéèrè àwọn èèyàn wa ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin amòye ni pé a rí i pé ìyàtọ̀ gédégédé oníbẹ láàrin ohun tí à ń pè ní democracy ní ilẹ̀ adúláwọ̀ mi ò ní sọ pé Nàìjíríà nìkan ká sọ òótọ́ fúnra wa democracy tí ń bẹ nílùú èbó US UK ó yàtọ̀ sí democracy tí ń bẹ ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ adúláwọ̀ a lè fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe case study ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín kí ni ẹ rò pé ó fa ìyàtọ̀ yìí màá bẹ̀rẹ̀ látòrí bàbá amòye kí ló fa ìyàtọ̀ yìí tó fi yàjọra. ẹ ṣe olóòtú ẹ dákun ṣé gbogbo wa lè ríwèé yìí ṣé ẹ ríwèé kà mi ò gbọ́ o. àárí o. Cultural democracy in Nigeria. Yeah. Okay, àárí sí. The imperative of cultural democracy in Nigeria. Now, kí n tó dáhùn kí lè bá lè dáhùn kí lè bá mọ ìdáhùn tí àwọn èèyàn tó kọ̀wé yìí. Ta ló kọ̀wé náà sà? It is edited by Ṣẹ́gun Gbádégẹṣin and Rọ́pò Ṣekoni. Okay, sir. 2003. But it is a contribution from very many people.
So màmá dárúkọ wọn bí wọ́n in order bó ṣe wà. Page 1, cultural democracy, culture and anarchy in artificial democracies, the special case of Nigeria. That's Adedan Adeboye. We know who that person is. Then there's another one by Segun Gbadegesi. There is another one by Olugbemi Moloye. There is another one by Cornelius. Àwọn gbìyànjú láti sọ pé kí ẹ gbéwèé sókè díẹ̀ ká lè rí ká dáadáa cultural democracy. Okay. Tell me báyìí. Ó dà báwọn. Ọmọ Ìbàdàn. Cornelius Adebayo, former governor of Kwara State. Only the number 4. Number 5, Lieutenant General Ipola Alani Akinriyade. Number 6, Olayiwola Adegunrin was a professor of political science at Howard University. Number 7, education by Mobolaji Aluko. Number 8, prospects of Yiwola Awoyale. Number 9, Mayowa Ogedengbe. Number 10, Fọmi Ọdẹdẹyì. Number 11, Rọ́pò Ṣekoni. Ó dàbí gba pé mo ti bí yẹn ṣe lọ nìyẹn. About 11 contributors to the notion of democracy in Nigeria, cultural democracy in Nigeria. Now, there is a follow-up to this book 2 years later to celebrate 50 years anniversary of free education in Western Nigeria. I want to answer the question as follows. Of course, I'm partial. The first article is mine, 23 pages. So I answer to come from there. There is no form of government that is not based upon culture. The government of Great Britain, their cultures are different. The law transpose you can work with the power of the gun. Impose it wouldn't fit. Exactly. To make a thing fit, it will have to be a very gradual process, as gradual as the process of assimilation of culture, which takes generations, not millennia. So it is really ambitious to expect internalized values to be the same across cultural gaps. However, tí àwọn èèyàn bá fẹ́ sọ pé bí wọ́n bá ṣe ń ṣe níbí ní ọba tí ẹ lè rí díẹ̀ ló ń bẹ̀, ẹ lè rí díẹ̀ ló ń bẹ̀ kẹ́ ẹ lọ mú nǹkan tí wọ́n ń ṣe níta kẹ́ ẹ fi kún tó wà lọ́wọ́ yín still the majority of your practice. Ẹ kàn fi nǹkan kún ni. In this article, I was talking of addition is not the same thing as substitution. Anybody who wants parliamentary democracy to work in Nigeria the way it works in America is wasted time. I mean, the parliamentary democracy here is based upon thousands of years of European culture, not more good or bad culturally, not more good or bad religiously, not the fit most construct government here. It is to put a square peg in a round hole. It's a because we are compelled to do it, especially after amalgamation. But disappointment I man show realistic because let me give you an example. So one day Akotile 1979, when the Shehu Shagari run for president. Obafemi Awolowo run for president. Nnamdi Azikiwe run for president. Mo ti tún gbàgbé àwọn ikú tó sọ pé wọ́n run for president ṣá. Aminu Kano. Aminu Kano. Anyway, mi ò tiẹ̀ rántí ti Aminu Kano yẹn tó ń bá mi sọ̀rọ̀. Wọ́n gan ọmọ mi ò rò pé wọ́n gan mọ ti jẹ́ Aminu Kano. Waziri. Wọ́n ní wọ́n mọ̀ gbàpò tí ìbò kalẹ̀ wọn lá dìbò fún ààrẹ. Mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀. Ó ní olórí ẹgbẹ́ bàbá ẹ
ó wà nínú àwọn tí ó gbàpò tí bù kalẹ̀ o ìyẹn Azikiwe ẹgbẹ́ tiẹ̀ náà olórí rẹ̀ náà ló ń gbàpò tí kalẹ̀ ó ṣàtò ìwọ̀nba tó mọ̀ ń bẹ̀ ó ní wọ́n á pè kan ní Ṣàgàrí ó náà gbàpò tí kalẹ̀ ṣé wọ́n lọ́rọ̀ pé ká dìbò fún bẹ́ẹ̀ àbí ṣé ó ti wà lẹ́yìn Awólọ́wọ̀ ni àbí ó wà lẹ́yìn ẹgbẹ́ bàbá ẹ̀ àbí ẹ̀mọ́ tó bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn obìnrin tó rí rẹ̀ pé kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ ìyá mi ló ń sọ yẹn pé òun fi ó ti mọ̀ pé nǹkan tí mo lè mọ̀ torí pé aṣọ náà mímọ̀ ojú ọ̀nà tóun ò mọ̀ ó wà tó wá fẹ́ fọ̀rọ̀ dẹ́mi lẹ́nu wò mo ní èmi ò mọ ntẹ́ máa dìbò fún oṣù mọ́mọ́ tí kúrò lẹ́yìn Awólọ́wọ̀ ó ní ṣé torí ẹ̀kọ́ ọ̀fẹ́ náà ni mo ní kí ló tún kù kí lẹ́nu mi ṣe. ṣé ń gbọ́ mi ìtí wọ́n sọ tẹ̀lé yìí ẹ mọ̀ pé kò sí democracy ti England lọ́dọ̀ wa ni màmá mi bá lọ sọ́jà at the right time pọ̀ dọ́jà àwọn gbogbo àwọn ìyá lọ́jà tí wọ́n jọ mọ́ ń tajà tí wọ́n jọ ṣe gbogbo ó láti gbọ́rọ̀ yìí láti Amẹ́ríkà Awólọ́wọ̀ là á dìbò fún ẹni tí ò gbélé tí ò gbé gbọ̀ngàn ó ṣe ní enough votes Awólọ́wọ̀ lè win gbogbo gbọ̀ngàn at least the women is that representative or whatever is whatever we want to call that mi ò rò pé ẹnìkan níbí yìí ó máa ní an ordinary common person níbí tí ò tiẹ̀ tó gbélé yìí máa ní that much power on the vote so we are not practicing the same government because the people have different levels of understanding of the process so ìyàtọ̀ tó wà ń bẹ̀ it's not surprising ìyàtọ̀ tó wà ń bẹ̀ gan ló jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì wa wà artificial. If we want our government not to be artificial, we must practice cultural democracy. In other words, our people must continue to have a big say in who speaks for them, and not by secret ballot. It's a rig. About secret, it's your year. About if we follow be any, but we say, "Oh yeah, I want to tell what color the book. Nobody book if you want to." I mean, come on. Cultural democracy need not be totally electoral. Àwọn èèyàn wá ti ń practice cultural democracy ti pẹ́. Gẹ́gẹ́ mo ṣe sọ earlier today, ìjòyè ní gbọ̀ngàn, gbogbo àdúgbò ló níjòyè tiẹ̀. Bàbá mi ẹ̀karùn-ún Olúfì nígbà tó kú. A rí ẹ̀kẹfà Olúfì, a rí ẹ̀kẹrin Olúfì, a rí Balógun, a rí ọ̀tún, a rò sí ọ̀tún Balógun, kò sí Balógun. Láì yẹn, láì kejì tó jẹ́ àwọn tó wà more natives nígbẹ̀gàn, ẹ̀karùn-ún Balógun, ẹ̀kẹrin Balógun, ẹ̀kẹta Balógun, and so forth. Structurally kò sí, we embrace all of those things. Gbogbo àdúgbò wa ló wà represented. Promotion wọ́n dẹ̀ fi ń ṣe. So that pé nìkan pé ẹ ní ọ̀tún lọ́dọ̀ yín àwọn ò ní ọ̀tún lọ́dọ̀ wa yìí ò ní kankan gbọ́ bá pẹ́ àwa náà ó lọ́tún because wọ́n age category wà ní wọ́n ṣe ń tò. But we felt democratically governed kò sápàṣẹ wà ní gbọ̀ngàn kò sí. So cultural democracy. The cultural part of it is unfortunately there only because our democracy has not been cultural. Not because any democracy that is really worth calling so. If any democracy is what we call a democracy, it must reflect the culture of the people that are governed. After all, you call it government of the people, by the people, for the people. Ẹ ṣeun. Tí ní ẹ̀yin amòye tabarẹ́ni tó fẹ́ sọ sí torí mo tún ní ìbéèrè míì. Ọwọ́ mi wà lókè o. Bàbá Oyèfúlẹ̀
dókítà ọlọ́pọlọ kẹ́pẹ́ o. Yeah, ẹ ṣé gan lóòtú. Governance àti culture go so much hand in hand. Kò ó wà totally impossible láti lift one system from one culture ká dump gbam ká dey expect kò ṣiṣẹ́, kò lè ever ṣiṣẹ́ láíláí. Kò lè ever ṣiṣẹ́ láíláí. A ti rí ìgbà táwọn òyìnbó wáyé tán wá tán mo ti rántí 1892 after tí wọ́n defeat àwọn Ìjẹ̀bú tán mú kíní officer wọn wá DO district officer. The concept of district officer wow ó wà totally alien. Ṣé district officer máa sọ fún ọba nǹkan tó máa ṣe ni or ọba máa lọ bèrè lọ́wọ́ nǹkan tí òun ọba máa ṣe ni? So those things they cause a whole lot of conflict. Àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ rí pé two different cultures will gel together. Ta ni máa blame? Wọ́n ò ní blame àwọn òyìnbó tó lọ gbé foreign culture wá sọ́dọ̀ wa o. Àwa náà làwa máa ń sábà blame. Bó ti ń ṣe l'Amẹ́ríkà, àwọn ò ṣe ṣe bẹ́ẹ̀. A lè ṣe bẹ́ẹ̀. Bó ti ń ṣe ní England. When I was in England, when I was in London. When I was in London. What's that got to do in the name of Jesus Christ? So, kò lè ever ṣe bẹ́ẹ̀ rárá láí. Culture wa develop differently. A lè achieve the same aim, but I better understand and respect our culture while we're driving it towards a situation tí a máa ní good governance. Tí ní good governance ń sìn. Lóòtú. Ẹ ṣeun mo dúpẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé democracy ni à ń sọ̀rọ̀ lé lórí. Bàbá Bánkọ́lé ṣe fẹ́ dá sí ìbéèrè wọn àbí kí n mú béèrè mi wá. Ẹ mú béèrè mi wá olóòtú. Ẹ ṣeun. Wọ́n ní báyìí là ń ṣe nílẹ̀ yìí ẹ wá wo fashion. Báyìí là ń ṣe nílẹ̀ yìí ẹ wá wo fashion. Yorùbá orí wa pé pọ̀. Yorùbá máa ń sọ pé báyìí ni à ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. That's right. Báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Yorùbá ti ní àṣà tàbí adúláwọ̀ lápapọ̀ àti ní àṣà àti ìṣe tó bá àdúgbò wa mu. Ìbéèrè mi sí ẹ̀yin amòye àti gbogbo ẹ̀yin ìjókòó lórí democracy ni pé ǹjẹ́ ẹ rò pé tó bá ṣe pé a dúró lórí torí tí a bá fẹ́ fepo bọyọ̀ democracy tá a gbà ètò ìjọba tá à ń ṣe ó fún wa ní wàhálà láti ṣe díẹ̀. Ìbéèrè mi wá ni pé ǹjẹ́ ẹ rò pé tó bá jẹ́ pé a dúró sórí ìlà wa bí àwọn èèyàn kan ti máa sọ pé stay on your lane. Tá a bá dúró lórí ìlà wa jẹ́ tá à ń tẹ̀lé ntókun tá a bá tiẹ̀ polish ẹ̀ tá a lọ fò fẹ̀rẹ̀ ká ní democracy àwọn kan lá lọ mú. Ǹjẹ́ rò pé ayé ìbá burú ni àbí ìbá dáa ju bó ṣe rí lọ? Dáa ju bó ṣe rí. Béèrè mi nù. Olóòtú. Ẹ ṣeun bàbá. Lẹ́yìn yín máa pe alàgbà Gbode bọ̀ mo fẹ́ gbọ́. Ayé ìbá dáa, ayé ìbá rọrùn ju bá a ṣe rí lọ. Kì í ṣe páwa la sọ pé a fẹ́ ṣe nǹkan tó gbélé wa lọ́wọ́. Tìpátìkúùkù ni pẹ̀lú àwọn tó gbélé wa lọ́wọ́ ni ò fún wa ní choice. Look at the history of Nigeria from about 1914, if not earlier. Everything was governed by constitution tí gómìnà kan jókòó lẹ́kọ̀ọ́ tó kọ fún gbogbo wa pé bá a ṣe máa ṣe kan nìyí. Kò fún wa ní choice. Even tí wọ́n pè ní indirect rule. They were ruling our rulers. Ẹni tó yẹ kó jẹ́ olórí gbogbo wa pátá porogodo ọmọ onísà 6 tí wọ́n pè ní district officer DO. Òun ló ń rúùlù ọba ní district officer.
example nínú ìwé yìí mo sọ níbẹ̀ pé pé 1951 on May 24th a gbọ́dọ̀ ṣe nǹkan tí wọ́n pè ní Empire Day. All over the British Empire ni wọ́n ti ṣe Empire Day. Ṣé ń gbọ́ mi? Àwọn ọmọ iléèwé wọ́n wà sórí main field ní school kan tó ní field tó tóbi. Ní gbọ̀ngàn o, ẹnìkan wà láti Ìwó ní district officer wà nígbà yẹn 1951. Ọmọ tó wá láti Ìwó yìí ọmọ oníṣàǹsì bó bá ka ṣàǹsì rárá òyìnbó ni. Bó bá ti wọ inú agbo báyìí gbogbo wa gbọ́dọ̀ dúró àtọ́bá ti joyè. Ọlọ́run jọba sí ọba kó pẹ́ títí ẹsẹ̀. Gbogbo wa dúró bẹ̀. Bàbá parí orin yẹn tán. Yóò wo apá ọ̀tún, yóò wo apá òsì, yóò jókòó. Ìgbà yẹn gan lọ́ba wa lè ṣẹ̀ṣẹ̀ lè ráyè jókòó. Ta ló choose? 1952, we repeated the same thing. That was my second year in school. 1953, wọ́n change as Empire Day on June 2nd, 1953, as a coronation of the Queen. Ìgbà tí coronation wá tó lọ 1954, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe Youth Day. Ta ni ò mọ̀gbọ́n ká fẹ́ràn ẹnu àwàtì. Káwàtì. Kí ló máa búra wa pé àṣẹ they made us do things. That's not the same thing as we chose to do them. Well said. Ẹ ṣeun bàbá. Bàbá Bánkọ́lé ṣe fẹ́ fi kún. Bẹ́ẹ̀ ni olóòtú gẹ́gẹ́ bí bàbá ṣe sọ. Ṣẹ́rí ara tó bà ohun tí ìjọba wa jẹ́, the kind of cultural democracy tá a ní, wọ́n ṣe fọ́ lójú ni pé nígbà tó yẹ pé for example now irú gbogbo ìlú tó ní ọba tó ní joyè tó dẹ̀ ní local government láyé ìgbà kan, council súnmọ́ ibùdó ọba mọ tó ń lọ nínú council, ọba dẹ̀ ní input sínú gbogbo ohun tó ń lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé táwọn òyìnbó dé tán yí gbogbo ẹ̀ po, ẹ kíyèsí pé láṣẹ ò bá wá láti Ìbàdàn á wá láti Èkó tàbí ká sọ pé Àbújá ń sìn, Àbújá ló lórí orílẹ̀-èdè ń sìn. Báwo ni Àbújá ṣe fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ lọ nínú ìgboro l'Óṣogbo l'Ógbómọ̀ṣọ́ n'Íbàdàn? Báwo l'Àbújá ṣe fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ ní Port Harcourt? Àwọn local government tó wà ńbẹ̀ tó súnmọ́ ọba tó wà nígbèrè ọba, àwọn ló yẹ kó máa ṣètò kán máa ṣe gbogbo ohun tó ń lọ. Ṣùgbọ́n ìgbà tán máa fọ́ gbogbo ẹ̀ lójú tó pé gbogbo ohun tá ń ṣe níbẹ̀ wọ́n fẹ́ fi wé ti bí kò dẹ̀ lè ṣiṣẹ́. Wọ́n ṣe ń bí ìkọ́là wa ń ṣe lọ́hùn. Culture wọn bí yàtọ̀ sí culture wa lọ́hùn. Ó ṣeé ṣe pé àwọn ti níbi ìjọba wọn ti débi nǹkan wọn ti dá débi pé wọ́n lè máa ríra wọn lójú. Lọ́dọ̀ tiwa àwa gbà pé kádìjọ wà pàápàá ìlú tó yẹ pé orílẹ̀-èdè tó pọ̀ lóye ọ̀pọ̀lọpọ̀ wa. Báwo lẹ ṣe lè sọ pé ntẹ́ bá ṣe tẹ́ gbé fún wọn ní Katsina ó máa work l'Ógbómọ̀ṣọ́? Kò ṣeé ṣe. So democracy bá ṣe ń sọ pé democracy ó tún vary láàrin culture tá ní orílẹ̀-èdè wa ní ìlú Nàìjíríà. Bí Ìgbò ṣe fẹ́ ṣe tiẹ̀ kọ́ ni Yorùbá fẹ́ ṣe tiẹ̀. Àwa dẹ̀ ti ní tiwa tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. So wàhálà gbáà ni ọ̀rọ̀ ìjọba olóyìnbó, gbogbo ń tá a jogún lọ́dọ̀ àwọn olóyìnbó, wàhálà ló dá sílẹ̀ ní orílẹ̀-èdè wa. Á dẹ̀ pẹ́ ká tó lè bọ́ ńbẹ̀. Ẹ ṣeun lóòtú. Ṣùgbọ́n ẹwíire, ṣùgbọ́n àwọn kan ń sọ wípé wàhálà tí àwa gan kóra wa sí ó ju ti àwọn òyìnbó lọ. Wọ́n ní àìṣedéédé pọ̀ nínú ètò ìjọba wa, bí ká bẹ́ni lórí, ká pani, ká ṣe gbá, ká ṣàwo. Àwọn wọ́n ń wí bẹ́ẹ̀ o. Olóòtú, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ ní àwọn orílẹ̀-èdè ní Britain, gbogbo Europe tẹ́ bá wo àwọn ọba wọn apàṣẹ wàá ni wọ́n tẹ́lẹ̀. Wọ́n lè pa anybody. Wọ́n lè pa anybody.
wọ́n dẹ̀ pa wọn gan. wọ́n dẹ̀ ń ṣe so kò síbi tán ti ń ṣe kò síbi tó bá wọn ò ti láṣẹ tó bá fi ìpẹ́ nìkan fẹ́ ọba tó bá jẹ láwọn orílẹ̀ láwọn ìlú òyìnbó tẹ̀yìn sọ yẹn ọba tó bá jẹ gbogbo àwọn tó bá du oyè kó tó jọba ó máa pa wọ́n bíbẹ̀ kọ̀ọ̀kan tàbí kó lé wọn kúrò ń lù bíbẹ̀ kọ̀ọ̀kan ò ní balẹ̀ èmi rò pé àwa ń ṣe yẹn lọ́dọ̀ wa. Bólú fi ṣe kúrò lọ́yọ̀ tó dé gbẹ̀gẹ́ nìyẹn. He lost the competition to become the next Aláàfin after Bàbá Abíọ́dún. Bó ṣe kọ́ Gbadé ó gbé adé tí ó wà lórí ọwọ́ rẹ̀ ó sá kúrò ń lù ú. Ó dẹ̀ láwọn èrò tó tẹ̀lé lẹ́yìn. I mean, so what? That's báyìí láì ṣe ń lé wọ ìwọlé bòmíì. They let him alone. Ó yé mi bàbá bẹ́ẹ̀ ni. Olóòtú tẹ́ bá jẹ́ kí n follow pẹ̀lú alàgbà Bánkọ́lé. Ẹ ṣeun alàgbà ẹ dákun bàbá Oyèfúlẹ̀. Yeah, ṣé mọ̀ nǹkan tí bàbá Bánkọ́lé sọ wà so very important. Nǹkan tí Ìgbò ṣe tí ó yàtọ̀ sí nǹkan tí Haúsá ṣe ó dẹ̀ yàtọ̀ sí ilé tí Efik àti Bìbí ó ṣe bẹ́ẹ̀ ló yàtọ̀ sí nǹkan tí Yorùbá ṣe. Eventually a gbọ́dọ̀ ní very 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 loose federation. Very very loose tó máa dàbí confederacy tó máa dàbí pé a lọ from one country to the other ìyẹn ló lè pè wá because Yorùbá wà so far forward tí wọ́n pé tá a bá máa ṣe pé bí àwọn yòókù a máa copy àwọn nǹkan tí àwọn other nations so wà advanced bíi tiwa no máa push lé wa lórí but we need to do our own kí Ìgbò ṣe tiẹ̀. Eventually the best thing like I said ni pé kí gbogbo wa pínyà o ṣùgbọ́n ká tó pínyà yẹn we have to have autonomy within our region. Southwest gbọ́dọ̀ ní autonomy kí Southeast náà ní tiwọn. Olóòtú. Ẹ ṣé mo dúpẹ́ á lọ sí abala kejì ṣùgbọ́n ká tó lọ mo fẹ́ mú àwọn ìbéèrè méjì àwọn tí wọ́n náwó sókè. Bàbá Chris Akíngbadé ẹ ti wà lójú ọpọ́n ẹ túra yín lẹ̀. Ẹ ṣeun olóòtú. Ẹ ṣé mà. Lórí democracy tá ń sọ yẹn. Ṣé rí democracy ti wà nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Ó ìwà náà di sìn. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ibi ni wọ́n ti ń lo democracy. Tá bá wo ó dàbí Ọlọ́run ni. Kì í ṣe Ọlọ́run ò kí ń lo democracy láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àṣà Yorùbá tí n bá ní ká ṣe àpẹẹrẹ láyé àtijọ́ tí bàbá bá bí ọmọ ó máa rán ọmọ ẹ̀ ó yìí ń ṣẹlẹ̀ títí dìsìn náà ó máa rán ọmọ yẹn níṣẹ́ ni ọmọ yẹn ọ̀dẹ̀ tó wojú ẹ̀ kó tó bẹ̀ kó wojú bàbá ẹ̀. Àwọn ọmọ ayé ìsìn wọn máa béèrè ni pé daddy why mo ń bọ́ ọmọ mi kan sọ̀rọ̀ ní ọjọ́ wo nìyẹn mo ní mi fẹ́ kó lọ sí ilé ìjọsìn báyìí ó ní daddy ó ní why don't you want me to go there ó ní kí ló dé ó ní kí n máa fún un ní àpẹẹrẹ nǹkan tí mo fẹ́ kó fi lọ síbẹ̀ yìí. Nígbà tí èmi wà ní kékeré tí màmá mi bá sọ pé má lọ síbì kan èmi ò ní béèrè authority nìyẹn wọ́n ti sọ pé don't do it. Èmi ò ní wádìí pé kí ló dé tí ẹ fi ní kí n má ṣe bẹ́ẹ̀. Tí n bá lọ ṣe nǹkan tí wọ́n ní kí n má ṣe yẹn tí n bá lọ ṣe mo máa sá pamọ́ ní mi ní fẹ́ kí wọ́n mọ̀ pé mo ti ṣe kinní yẹn. Bó ṣe wà láyé àtijọ́ nìyẹn. Ìyẹn mi pé dictatorship wà ńbẹ̀. Ó máa ń níbi tí another example ni pé bàbá àti ìyá tó ń fẹ́ ìyá tó ṣebẹ̀ nílé. Ìyá ò kí ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ pé ṣe like ọbẹ̀ báyìí. Pé ṣé ọbẹ̀ wo lẹ fẹ́ kí n sè. Ìyá máa ṣe ọbẹ̀ tó wù ni. Ó lè fi decision ọkọ ẹ̀ sí o. Ó lè fi decision ọkọ ẹ̀ sí pé bóyá ọkọ ẹ̀ like ẹ̀fọ́ àbó like ilá. But ní wo tí àwọn ọmọ yẹn ọbẹ̀ tí ìyá bá ti sè fún àwọn ọmọ làwọn ọmọ jẹ. Bẹ́ẹ̀ni. So ara dictatorship nìyẹn. So ní ti Ọ̀yọ́mèsì mo mọ̀ pé wọ́n máa ń ní council ilẹ̀ Yorùbá máa ń ní council wọ́n máa ń láwọn afọbajẹ. Àwọn afọbajẹ yẹn wọ́n dẹ̀ máa ń pọ̀ wọ́n lè dìbò láàrin ara wọn bẹ̀.
pé òkè afaramọ́ lágbájá báyìí afaramọ́ ẹni báyìí ẹni tó bá ti ní majority òun ló wọlé democracy ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ó wà bẹ́ẹ̀ Yorùbá mo bá ṣe máa ń lo democracy a mo bá ṣe máa ń lò mọ́ èyí tí èèyàn máa dictate tó jẹ́ pé èèyàn ò ní béèrè opinion any other person ìyẹn ni combination yẹn làwọn Yorùbá máa fi ń ṣe nǹkan now ẹ̀sìn tún ní ṣe pẹ̀lú democracy ẹ̀sìn ní ṣe tí ẹ bá wo bí onígbàgbọ́ ṣe máa wo nǹkan ó lè yàtọ̀ sí bí àwọn mùsùlùmí ṣe máa wo nǹkan religion tún play a role ní democracy tá à ń play but democracy tán wá gbé wá fún wa tí ó yàtọ̀ sí èyí tó bá ti ìṣẹ̀dálẹ̀ wa mu fake democracy ni democracy tó favour àwọn òyìnbó òun náà gbé wá fún wa ẹ máa wo nǹkan tí wọ́n ń ṣe ní Africa sí wọ́n á ní kán tó ràn wá lọ́wọ́ pé a ní láti tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn a ní láti fara mọ́ pé kí ọkùnrin máa fẹ́ ọkùnrin kóbìnrin máa fẹ́ obìnrin gbogbo nǹkan tó ń fi ń torment wa ní Africa sí nìyẹn ìyẹn mi pé ibo wá ní democracy yẹn wà kò sí democracy náà nígbà tẹ́yin bá fẹ́ force mi kí n ṣe ìfẹ́ tiyín kí n má ṣe ìfẹ́ tara mi àti nǹkan tó tọ́ sí èmi tèmi rò pé ó tọ́ síra mi torí pé kẹ́ lè fún mi ní owó tàbí kẹ́ lè support mi ìyẹn ò ń ṣe democracy àwọn òyìnbó yẹn kàn wá tàn wá ni business entity tí wọ́n làwọn ń protect tí wọ́n fi ní ẹ wo bí gbogbo wọn ṣe ń scramble lọ sí Africa gbogbo wọn pátápátá ni wọ́n ń lọ sí Africa wọ́n ti wá rí Africa gẹ́gẹ́ bí ground tí wọ́n lè ti máa ṣe èyí tó wù wọ́n ọ̀tọ̀ ní China máa lọ síbẹ̀ ọ̀tọ̀ ní India máa lọ síbẹ̀ ọ̀tọ̀ ní Britain tó ti wà ń bẹ̀ láti lẹ̀ wá ọ̀tọ̀ ní àwọn America náà tí wọ́n tún ti ń dá oríṣiríṣi sílẹ̀ for a long time wọ́n jẹ́ kí a lè practice democracy wa now democracy tí wọ́n reason tí òfin succeed lọ́dọ̀ tiwa ó pọ̀ ṣe rí ní ìlú òyìnbó tán ti ń practice democracy tí wọ́n yẹn wọ́n máa ń train àwọn èèyàn wọn wọ́n máa ń enlighten àwọn èèyàn wọn inú education wọn syllabus wọn wọ́n ti máa ń fi human rights àti gbogbo kìíní ẹ̀kọ́ àwọn ọmọ wọn láti kékeré wá so àwọn ọmọ yẹn ti mọ ẹ̀tọ́ wọ́n ti mọ nǹkan tó tọ́ sí wọn wọ́n ti mọ nǹkan tí ò tọ́ sí wọn wọ́n ti mọ nǹkan táwọn ò lè ṣe àti nǹkan tán lè ṣe nígbà táwọn gbé wá sí Africa tí wọ́n train àwọn Africans láti jẹ́ kí wọ́n mọ ojúṣe tí ó tọ́ sí wọn nínú democracy tán gbé wá wọ̀nyí òun ló fà tó jẹ́ pé àwọn èèyàn wa ò mọ ọ̀tún yàtọ̀ sósì because kò sẹ́ni tó jókòó tì wọ́n tó ti enlighten wọn bóyá orí rédíò ni o bóyá orí tẹ́lì ni o pé ẹ̀yin aráàlú nǹkan báyìí ni democracy tá à ń ṣe yìí o ẹ̀tọ́ yín ni o bẹ́ẹ̀ ṣe lè ṣe nì ẹ wo a máa dìbò fáwọn èèyàn ìgbà tá a bá ti dìbò fún wọn tán ti wọlé àárín wọn mọ́ ó tún di ọdún mẹ́rin yẹn wọ́n wá jókòó wọ́n rẹ́dì láti bá àwọn abuké kí wọ́n fi ṣíbí táwọn abuké fi ń jẹun ní títì wọ́n rẹ́dì láti fi jẹun ọ̀kan gba kọ́ọ̀pù wọn kan fi mu mi kí wọ́n lè sọ pé wọ́n súnmọ́ grassroots bí pé a ò mọjúṣe democracy yẹn àwọn aráàlú ò mọjúṣe yẹn ni so gbogbo training yẹn ló yẹ kán fún àwọn èèyàn wa látàbáwọn pé a fẹ́ mú ojúṣe àti democracy nílùú òyìnbó a fẹ́ mú wá sọ́dọ̀ tiwa bẹ́tà àṣẹ gbogbo orú wọn yẹn òun ló fà táwọn èèyàn wá fi wà confused bẹ́ẹ̀ lójú tèmi kò sí democracy táwọn òyìnbó yẹn mú wá wọ́n kàn fi ń kó wa lẹ́rú wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ jẹ ni Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ wọn ẹ ṣé gan ni olóòtú. ẹ ṣeun o mo dúpẹ́ púpọ̀ alàgbà Prince Gbade ẹ ṣé mà. Ọ̀túnba Òsénì. ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ yín mo kí gbogbo ilé o ẹ kálẹ́ ní ọ̀dọ̀ tí wọ́n dé ọ̀rọ̀ tèmi dàbí kí bóyá ó máa yàtọ̀ sí gbogbo historical perspective àti background gbogbo nǹkan tá à ń sọ because maybe àwa tán bí ní alẹ́ mid-40s bóyá yẹn ló yẹ wá lẹ́nu I still believe pé gbogbo story tá à ń sọ pa àwa Yorùbá bàbá wa nǹkan kan ṣe gbọ́n ṣàwòye I still want to believe pé we grew up only with issue of fear àti yàtọ̀ sí àwọn story Aláàfin Onílọrin ọ̀fìnkìnní kan wọ́n jà bí kan wọ́n bára wọn jà wọ́n abdicate wọ́n ti àwa tó kù tí ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí show proof pé a mọ nǹkan tá à ń ṣe
àti ìṣe ẹjọ́ yìí là ń ro láti ẹjọ́ yìí. Kí ló dé tá àti ìṣe? Well, thank you very much, sir. To me, it's nothing more than boya we as a people, we are still not, I've used that word many times, we are still not developed. Monta, teacher, because we are not developed. Oh. We are not developed, sir, because for me, for any of us to agree láti jẹ́ pé òun fẹ́ join the government torí pé òun fẹ́ jalè ń bẹ̀ ni tàbí local government tàbí even àwọn ọba tá à ń wí tàbí àwọn kan tán wà nídìí pé system democracy tá à ń wí they are not going to allow it to work because of their own selfish end. That is the thing. There are many other countries, sir, lágbàáyé tí wọ́n go through stress tí UK tí British fún wa now. Today they made progress. Ṣé China ní ká sọ náà àbí India àbí nǹkan kan bẹ́yẹn. Èmi ò tí ì rí sà. Èmi ò rí bí tí when you resist kí ṣe pé ẹ̀kan máa resist pé mi nígbà dé láàrin wọn ni pé ọ̀pá àná méjì and that is the end of the day, end of the story. No, mi ò tí ì rí pàwá gangan fúnra ara wa. Ipò ohun tá à ń ṣe yìí pé I need to fight for everybody, not to fight for each one of us. Take example of àwọn tó ń kàwé láyé ìjọ yẹn sà. Ìyá àwọn Rason Kuti ni àwọn Tọ́pẹ́ kìnní kan ni àwọn Harold ni àwọn oríṣiríṣi àwọn few ones tó kàwé láàrin wa Adémọ́lá nǹkan kan. Gbogbo àwọn tó ń kàwé láàrin wa láyé ìgbà yẹn wọ́n fi ètò sílẹ̀ pé kí majority of the people kí wọ́n liberate wọn kí wọ́n mọ̀ pé àgbájọwọ́ la need and they care for them. So an average Yoruba fẹ́fẹ́rìtì ni and that is it for me. That's the way I look at it. Tí Yorùbá kan bá ti ní kíní abáṣe sọ́sìn tó máa fún one or two of us ní position of kíní kan I will probably say mi ò fẹ́ but many other people will say tán tọ́lẹ̀ sí gbàgbà yìí wọ́n ti ẹ̀ tí ní pé dábùjá ó ti ṣílẹ̀kùn àríyálẹ̀ ó ti bẹ̀rẹ̀ kíní kan operation wọn tẹ̀ ti bẹ̀rẹ̀. So for me I think àwa gangan àti ṣe àwọn nǹkan kankan tó yẹ ká ṣe. In most cases maybe problem of fear. I've always given this example. I live in the UK, in London. There's one of the biggest football stadium called Wembley. Tí wọ́n bá ní kí gbogbo Haúsá pé kán wá ṣe meeting kan ẹnìkan máa pàdé wọn bẹ̀ fún whatever discussion it is. I can imagine pé gbogbo Haúsá tó wà ní London bí ojú 60 or 70% wọn á lọ síbẹ̀. Bó bá jẹ́ Igbo ní Igbo tẹ máa fìlì bẹ̀rẹ̀ pa ni bó jẹ́ pé kì í dùn yẹn nìkan náà máa kàn sán bẹ̀ kàn tẹ ẹ̀gbọ́n kankan wọn á lọ. Ẹ jẹ́ ká pé àwa Yorùbá we have about 100 reasons tí ò ṣe fẹ́ lọ. Pé ta ni Professor mo máa yẹn à ní reason kan and that has ó ti hamper ó ti affect development àwa Yorùbá as we speak. Until tí àwọn kan tó tún dàbí pé bóyá let's take a case of bóyá bí Awólọ́wọ̀ tó ń bẹ̀ sí make progress kan and then at the end of the day àwọn area bí kan náà wà ti jẹ́ shortfall fún bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ but yẹ kọ́ la fẹ́ discuss this. So let me round up sir. The point I'm making ni wípé all along 600, 700, 800 years ago tá à ń sọ yìí èmi ò tí ì rí changes ní àárín àwa Yorùbá pé a fẹ́ gbọ́ a fẹ́ ṣe kínní pé cannot only be bámúbámú mo yóò cannot be our watchword. It has to be fighting for everybody. Of course, at the end of the day, fighting for everybody is not going to end up making everybody equal. It's possible. Other countries of the world, there's different levels, different limitations, and so on and so on. But this particular democracy time democracy cannot thrive in the Yoruba as long as we're actually in our culture. Because part of all that terrible culture, that is, Baba Dino, Mama, what are that? Be phone for me. Be gẹ́gẹ́ alàgbà Chris ṣe sọ. There are all these kind of things. So there are all these kind of things tó máa affect bá a ṣe fẹ́ make progress. And until tá bá address àwọn certain area yẹn, we just not going anywhere. Ẹ ṣé mo dúpẹ́ Sàtìmọ̀. Ẹ ṣé ọlọ́gbọ́n kì í tàṣe tòmùgọ̀ ní yàtọ̀. Ẹnìkan ń ṣe ẹjọ́ ta nìyẹn. Èmi ni o tẹ bá fún mi láàyè.
kẹjọ kéde fún mi láyè lẹ́yìn professor o kẹ fún mi láyè lẹ́yìn professor. Àwọn professor méjì tán fẹ́ sọ̀rọ̀ mi nígbà o. Ẹ jẹ́ kí ẹ ṣe sà. Ẹ jẹ́ kí a rántí pé gbẹ̀ngàn téèyàn bá ní ààyè rẹ̀ mi ò mọ̀ bó ṣe fẹ́ ṣe. Ẹni pé mo máa ń padà sí 1951 ọdún tí mo bẹ̀rẹ̀ January ọdún tí mo bẹ̀rẹ̀ school nìyẹn. Nǹkan tí mo mọ̀ ní 1951 ó ju gbogbo nǹkan tí mo mọ̀ all the 7 years before that lọ. But 1951 school mẹ́ta ló wà ní Gbọ̀ngàn. Kò dẹ̀ sí nínú àwọn tó ń kọ́ wa ọmọ Gbọ̀ngàn tó wà ní school tèmi ò ju méjì lọ tó jẹ́ pé ó ti jáde St. 6 tó dẹ̀ ṣe teacher ní school mi. Abigail Odùgbèmí àti Ọlásùpọ̀ Gbèrò àwọn ọmọ Gbọ̀ngàn nìyẹn. Àwọn yòókù Ìjẹ̀bú, Èkìtì, Ìgbàwo bíi 4-5 Akílọsóyè látòkù. What we knew at that time was zero. Màá forúkọ bo àwọn aṣíwájú wa àgbà yẹn láṣìírí. Nínú àwọn tó ń ṣe member of the House of Assembly nìbàdàn tí wọ́n wọlé tí wọ́n gbàpò tí ìbùkalẹ̀ tí wọ́n wọlé ní Gbọ̀ngàn tí wọ́n lọ ṣe representative wa nìbàdàn. Kò sí ìtò Kasansi sínú wọn. Ṣé ń gbọ́ mi? Yes, sir. Ilé ẹ̀ṣẹ̀ Gbọ̀ngàn nìkan ni gbogbo. Dáadáa, à ń gbọ́ yín bàbá. Gbogbo iṣẹ́ wọ́n kàn fi Gbọ̀ngàn ṣe àṣírí. Nínú ìwé kan tí mo bá wọn kọ, mo list nǹkan tó ṣẹlẹ̀ ní Gbọ̀ngàn, mo dẹ̀ compare pẹ̀lú gbogbo olù tó wà nílẹ̀ Yorùbá lásìkò ìgbà yẹn. Torí gbogbo olù tó wà ládùúgbò wa bẹ́ẹ̀ ni mo máa ń lọ tí mo máa ṣe entrance exam lọ tí mo fẹ́ wọ sí high school. Gbogbo wọn ni mo mọ̀. Anyway, ibi tí mo bá lọ ni pé kì í ṣàwa la fẹ́ ṣe. Ààyè rẹ̀ ni ò sí. Ìjọ tó fún wa láàyè pé ká ṣe ìgbọ́n bá fún wa láàyè ká ṣe nǹkan gan a máa ń ṣe láṣejù ìṣèpá àdìsẹ́ rárá. Ààyè rẹ̀ ni ò sí. Kí lẹ fẹ́ ká ṣe ẹni ká practice democracy kí ni jẹ́ bẹ́ẹ̀? Níbo ni wọ́n kọ́ sí? Mo fẹ́ rán yín létí pé òyìnbó ló lé Macaulay kúrò nìbàdàn nígbà tá a bá Macaulay wá síbàdàn tó fẹ́ bólúbàdàn sọ̀rọ̀ lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú rẹ̀ táwọn òyìnbó ń fi búrẹ́dì tú lọ́bẹ̀ jẹ. Àwọn òyìnbó representative colonial government lọ bá pé tí ò bá kúrò nílùú ọba sọ pé káwọn gbé sẹ́wọ̀n. Ọba àwo ló máa sọ pé kí wọ́n gbé Macaulay sẹ́wọ̀n. Wọn ò consult ọba kankan. Wọ́n kàn lo agbára wọn àtàkọ́dà tó ń kó káàkiri. So ẹ jẹ́ ká ka ìtàn àwọn èèyàn tó ṣáájú wa. Nígbà tí wọ́n gbé ọjà kalẹ̀ l'Abẹ́òkúta tóyìnbó ò fẹ́ kọjá àti Yorùbá ó tà mọ́ tó fẹ́ substitute nǹkan tí wọ́n gbé wá láti ìlú òyìnbó tí wọ́n sọ pé Aláké support òyìnbó lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bóyá ẹ rántí o obìnrin àtẹ̀yìn ìtàn ó ní fún Láyọ̀ Ransom Kuti. Tẹ́ ẹ sọ pé kí ni wọ́n ṣe? Fún Láyọ̀ ló bá wọn ṣe nǹkan tí wọ́n fi rebel against irú kan báwọn yẹn l'Abẹ́òkúta. Wọ́n lé ọba kúrò lù ú. Kí lẹ tún fẹ́ kí wọ́n ṣe in 1940s? I mean, àwọn mélòó ló kàwé mẹ́rin? Dípò kí wọ́n gbà pé ìyá yẹn ó mú ọ̀làjú wọ Abẹ́òkúta o. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ń pè é? Ìyá àjẹ́. Àjẹ́. Mo bá bàbá Olúkóyè Ransom. Àjẹ́ wọ́n ń pè é. Olúkóyè Ransom Kuti wá ṣiṣẹ́ níbí ní World Bank. So ibi tí mo ti jókòó tí ẹ̀mí àwọn kan lọ bá ta ti sọ̀rọ̀. Ó ní ẹ̀yìn irú yín náà ni mo pe màmá mi lájẹ́. So sad. But come on, ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú ká sì di òtítọ́ mú. Kò sí ẹni tó fẹ́ ṣerú ẹnìkan. Ṣùgbọ́n tí o bá tí tó yá àgbọ̀n tó ló gbọ̀n yà. Ìyá lọ́jẹ̀.
Exactly. So lójú tèmi o, iṣẹ́ tiwa ni. Àwọn bàbá wa amòye tú àti gbogbo wa pátápátá ká wá ọ̀nà tá a fi máa la àwọn èèyàn wa ní ọ̀yẹ̀ lórí nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa látẹ̀yìnwá. Kò sẹ́nìkan tó fẹ́ di ọ̀bọ. True. Alàgbà Chris Akíngbadé. Mo máa ń sọ nǹkan tó lè bí inú o. Mo ní ìwé mímọ́ sọ pé ìbùkún ni fún ẹni tí a fọ̀bọ lọ̀, ègbé ni fẹ́ni tó gbà á. Wọ́n fọ̀bọ lọ̀ wá. Àgbà o, ọ̀bọ tó fi lọ̀ wá yẹn, we are supposed to live within the limits of it. Kì í ṣe Ìbàdàn nìkan ni wọ́n ti lé Herbert Macaulay kúrò nílùú. Kì í ṣe Abẹ́òkúta nìkan ni obìnrin ti dìde tó sọ pé àwọn ò gbà. Wọ́n ṣerú ẹ̀ náà ní Ìbàdàn. Wọ́n ṣerú ẹ̀ ní Èkìtì. So gbogbo ó kàn jẹ́ pé they are few and far between, because the people who do that must be somewhat involved. I mean, somewhat informed. Folayo was the first woman to drive a car in Nigeria. 10 11 fi wé màmá mi. Tó fẹsẹ̀ rí mẹ́ẹ̀ẹ́dógún lọ ra kiri. So typically ẹ jẹ́ ká mọ̀ pé formal education gbogbo workers and 60 san èèpà. It was nothing in the country when I was young. In the middle of the century, 1950, 51, less than 2% of the youth finished standard 6. And 2% yẹn gan having done ni o. So báwo lẹ ṣe wá fẹ́ kí ẹni tí ò mọ̀ nípa nǹkan kan, báwo lẹ ṣe ẹni tí ò mọ̀ nǹkan kan nípa chemistry kó lọ di pharmacist, àbẹni tí ò mọ̀ nǹkan kan nípa alimentary canal kó lọ di internal surgeon, gbogbo orúkọ báwọn yẹn ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ dánra ẹni bí kí bá wọ́ nínú igbó àfọwọ́ lọ́rọ̀ ẹni wò. Ẹ jẹ́ kí n pariwo. Ẹ ṣeun o. Alhaji Abbas, kí ni ìbéèrè yín? Ó ti o, olóòtú ẹ̀jẹ̀ má bínú o. Mo ti ní pé after tí bàbá bá sọ̀rọ̀ mo fẹ́ sáré dá Ọ̀túnba náà. Ó yá. Ẹ dákun Alhaji Abbas, ẹ jẹ́ kí bàbá. Okay. Professor Adébóyè máa fi ṣe example o. Ẹ má bínú ẹ̀gbọ́n mi. Àwọn náà ní pé màmá wọn lè fi ìdí ìgò kọ́ odò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí uncle mi bàbá Òṣùgbọ́n tó sọ fún pé wọn lè fi ìdí ìgò kọ́ odò. This man was the wisest and the smartest man tèmi rí ní Ìjẹ̀bú. Mo máa sáré sọ story kan, olóòtú ẹ má bínú rárá o. Màá sáré ṣe pẹ́pẹ́pẹ́ ni o. Concept kan wà ní psychiatry tó ń pè ní projective identification. Mo rò pé bí báyìí rí. Tí kò almost àwọn tí wọ́n máa ń kọ́ about 20 years ago, wọ́n ti ní license to practice medicine and surgery. Ṣé ẹ̀ ń gbọ́ mi Ọ̀túnba Hussaini? Yes, sir. Yes, sir. Okay. Ẹ̀yin gan mo fẹ́ bá wí o ni mo bá sọ̀rọ̀. Yes, sir. Projective identification yẹn ẹ kọ́kọ́ ní license to practice medicine and surgery lọ́wọ́. Then you go and apply to a specialty school, and in the 3rd year of the 4th of 4 years, no man can call projective identification. Kò sí a single white American, black American, Chinese American to go through class me to understand it the first time. Impossible. But later, they can graduate without understanding it. So eventually, one understand it. Baba Òṣùgbọ́n, the first time to mention projective identification, kì í ṣe lórúkọ mo kàn describe ẹ̀ fún ni o. Immediately ni bàbá ti fún mi ní àwọn examples wà relative sí nǹkan tí mo ń sọ. Ní àṣà wa,
bàbá ò dẹ̀ lè fi ìdí ìgò kọ odò. Bàbá màmá prof tọ̀ọ̀tọ̀ mo fi pe orúkọ màmá tọ̀ọ̀tọ̀ dẹ̀ mo fi describe prof. Táwọn náà lè fi ìdí ìgò kọ odò. Wọ́n produce a prof who's probably the best mathematical mind tí Nigeria produce. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ wáyé. Mo máa ń sọ lẹ́yìn yín o, ẹ má bínú pé mo sọ lójú yín sí. So probably the best mathematical mind in Nigeria produce, and there's a woman who did not go to school. Emma, I don't want to put us down and think we cannot do things. I disagree. Okay, you are welcome to. Culture will produce a whole lot of intelligent people. So on law school. Exactly. Àwọn tó kọ́ Boolean ní tó wá ṣe Boolean algebra tó ẹ pé Ifá ni. Àwọn onífá wọn lọ lè wé Western school. Wọ́n sì memorize in 256 in different places. Yes, binary system wa lódi Boolean algebra tó máa ń kọ́ ní universities. From Boolean algebra yìí náà dẹ̀ náà fi ṣe gbogbo computer tó wà lórí ilẹ̀ ayé òun la fi ń sọ̀rọ̀ pẹ̀lú Zoom báyìí. Without Boolean algebra a lè má sọ̀rọ̀ pẹ̀lú Zoom. So ibi tí wọ́n mọ̀rọ̀ lọ ni pé we are good, we are very, very intelligent people. Ibi tá kó technology wa, we tend towards the spiritual aspect, whereas our Westerners man go through the materialistic aspect. Another thing to do so be remote viewing. Taniwala ti village be anybody to wala ti village e mama to le gbe omi si sínú igba ko de ma so nǹkan tó ṣẹlẹ̀ l'America àti England now. Want to demonstrate the film dáadáa. Remote viewing on pé CIA àti FBI ń bíbá wọ́n try after spending about $80 million lórí wọ́n rí díẹ̀. Wọ́n rí díẹ̀ bẹ̀tẹ̀ ìyá tó wà nílé ẹlẹ́pẹ́ lájẹun ẹlẹ́pẹ́ ní tibí o á gbé omi yẹn síbẹ̀ á dẹ̀ sọ̀rọ̀ sí vibration ni tó bá sọ̀rọ̀ sí tán ẹ rí kíní wà á fún yín ní kíní kan náà mú o and you be able to see what the woman sees. So ever sọ pé àwọn èèyàn tó wà capable of doing that are they dumb and stupid? No, we've developed along a different line. So tí òyìnbó bá gbé tiẹ̀ wá kọfẹ́ ìpòsè lè wá lórí a lè gbà. Ṣùgbọ́n a ti gbà á. No, a lè gbà. Tàbá gbà kí ni tàbá ti gbà tó ìbò kí ni discussion is all about. What's the discussion about? Ibi wọ́n ní pé tiwa ò ṣe àṣìṣe bí ìtòyìnbó àṣìṣe ti bí àṣìṣe tọ̀hún ni. A lè ṣe. The acculturation to my cause, to my lead, from going from where we have been for thousands of years to do what these young English people are doing, English, British, young civilizations, they want. For us to be able to do that, it's going to take generations. But in the process of acculturating to this so-called quote-unquote modernity, imagine look down on our people. We are a very, very intelligent person, intelligent people, and we have to act better by bear. So tá a bá ṣe democracy on dump lé wa lórí, tá a bá ṣe district officer concept on dump lé wa lórí, torí pé we're not used to it, but it's not because we're not capable, because we are far more capable than any district officer to work with standard 7 or standard 6. Ẹ ṣé o, dókítà lọ́pọlọ, ẹ ṣeun adúpẹ́. Alhaji Abbas. Alhaji Abbas láti Maryland. Ẹ ṣé olóòtú. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, mo dúpẹ́ ìdọ̀bálẹ̀ mo wà, orí ìdọ̀bálẹ̀ mo wà. Ẹ forí jì mí. Ntẹ́mi fẹ́ sọ gbogbo tá à ń sọ yìí ni pé
I don't know for how long ta fẹ́ máa lo blame game. We blame the colonial masters, we blame everybody for our problems. Regardless of what system we have, whether democracy or whatever, is there anything to prevent àwọn tó ń rule wa from developing the country? Whatever democracy or whatever tán bá gbé fún wa, is there anything that prevents our leaders to turn our country to, do you need any system to do good? For how long are we going to blame people for our problems? Àti ráwọn tó débẹ̀, ṣé ńgbà tí Jákàndé tó jẹ́ Lagos State, ṣé n tó ṣe ni Aṣíwájú ṣe? Àwọn àti ráwọn governor tán perform, I think they doing that wọ́n ṣe. So regardless of the system, when tán bá rán yàn níṣẹ́ ẹrú, èèyàn á fi tọmọ jẹ. Even tán bá gbé fraud lé wa lọ́wọ́, does that ní pé káwa bunú káwa defraud? A corrupt mind is a corrupt mind. It doesn't matter where you put him or her. For example, and you need, I mean, even you don't need to have PhD to do the right thing. There's a man called Michael Hart. Ó ṣe research of all the human beings that wà ní ayé up to now. Wípé they scored 100 most influential people of all time. Ó wo gbogbo àwọn scientists, gbogbo àwọn PhD, gbogbo everybody ló wò. Ó dẹ̀ ṣe research. Àwọn wọ́n ti confront here. The number one person tó mú is unlettered. Kò lọ sí ilé-ìwé kankan, kò ní kankan. But you consider him only the top. And you can go and check àwọn ètí challenge here. Up to today, only that book stand. Hello name as the most influential person. Prophet Muhammad sallallahu alaihi wasallam. Prophet Muhammad is unlettered. Even during his time. Don't pick here. Oh, I want noble people. I want educated people. One day. But what he did as an unlettered man, nobody has been able to do anything close to what he did. So if you tell me, Baba, foríjì mi o, Baba wa Adébóyè, ìdọ̀bálẹ̀ mo wà. Kálẹ̀yìn tẹ́ bá jẹ́ governor Ọ̀ṣun State. I know you, except about my change you will do better than Totin. That the Professor Adeboye tell me wa man but Professor Adeboye tell me if they make you a governor of Osun State, you will perform wonder. So democracy ni kinika gbogbo yẹn is excuses, and me believe that Nigeria will change because we find excuses for everything. Rather than change the situation, we look for reasons why. Oh, it's a status quo. We can. I mean, for how long? For how long? Dubai, UAE, within how many years? Not turn around. Things can be done overnight if we are not corrupt. So, as far as I'm not buying it. We blame ourselves. Regardless of the system, you will not cheat, you will not run down your country. Bàbá Bankole. Yeah, ẹjọ́ ẹ má bínú olóòtú. Bàbá Adébóyè mo fi owó àti ọmọ dín lẹ́nu. Alàgbà Abbas, mi mọ̀ bóyá ẹ bá wa bẹ̀rẹ̀ ní aago
aago mẹ́ta ńgbà tá a bẹ̀rẹ̀. Oh no, mo sorry ya, mo wọlé ní after 50 minutes the program okay bẹ̀rẹ̀. yeah ṣẹ́rí ibi tí olóòtú ti fẹ́ tó ti bẹ̀rẹ̀ ètò yìí ni pé kí bàbá sọ kí ni nípa democracy kí ló ń jẹ́ democracy bó ló ti bẹ̀rẹ̀ ìtàn democracy and everything. Then a tún wá sọ̀rọ̀ lórí pé contemporary democracy bó ṣe compare pẹ̀lú táwa ń ṣe. Kì í ṣe pé à ń sọ̀rọ̀ pé bá a ṣe máa túnlù ṣe àbí bẹ́ẹ̀ a ò lè túnlù ṣe. So ọ̀rọ̀ tẹ́ ń sọ ó ní weight ó dẹ̀ mọ́gbọ́n lọ́wọ́ ṣùgbọ́n kì í ṣe pé bẹ́ẹ̀ ni olóòtú ń gbé ọ̀rọ̀ yìí lọ lénìí sọ̀rọ̀ mi yé yín kì í ṣe àwọn tó ti sọ̀rọ̀ àwọn tẹ́ ẹ bá bóyá wọ́n mẹ́nu bà nǹkan díẹ̀ nínú ohun tẹ́ ẹ gbọ́ lẹ wá fi ń sọ ìtẹ́yìn sọ bẹ́ẹ̀ ni sà. ohun tá à ń sọ ni pé báwo ni democracy ṣe bẹ̀rẹ̀ báwo làwa ṣe gbà irú democracy wo làwa ń lò sọ̀rọ̀ mi yé yín sà. So kì í ṣe pé bóyá àwọn kan ń ṣe dáadáa àbí àwọn kan fi ń túlù ṣàbáwọn kan pé kì í pa ń compare pé báwo ni ìlú tí wọ́n ṣe dá títú wa ò dáa but democracy yẹn in particular làwọn wò báyìí pé báwo làwọn ṣe ń ṣe tiwọn èwo làwa ń ṣe fúnra wa tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá irú democratic governance ló wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ kó tó ipá gba ìta àgbà yìí tó dá wàhálà sílẹ̀ fún wa mo rò pé bóyá ẹ gbọ́ mi. Ó yé mi sà. Yes sir. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun tá ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí àárín bẹ́ẹ̀ ta ló ṣíwájú ṣe alàgbà Adétúnjí Àtẹ̀wọ́lógún alàgbà Àtẹ̀wọ́lógún. Yes ma first of all mo fẹ́ sọ pé màmá Professor Adébóyè fúnra ara wọn. Àgbọ̀nyìn o. Ẹ máa sọ̀rọ̀ lọ. Màmá Professor Adébóyè fúnra ara wọn ni wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní ọmọ mi mọ̀wé jù ọ lọ. So nǹkan tí Dr. Adéoyè Fúnlẹ̀ sọ tó nǹkan tí mo kàn fẹ́ sọ sórí àbẹ̀yẹ nìyẹn. Màmá fúnra ara wọn ni wọ́n sọ màmá dẹ̀ mọ nǹkan wọ́n mọ ọmọ táwọn bí. Anyway. Kò tí ì yé mi o. Ó ti yé mi oníjẹ̀gbẹ̀lọ́gbẹ́ ni. Náà ó ṣẹ̀ wá yé mi ni. Ṣé ẹ rí táwọn ará abítọ́ ti fẹ́ mú òun pẹ̀ lónìí? Ó lè fèsì sí. Abájọ tán mú wọn ọ̀gbẹ́ni yìí lọ. Ẹ jẹ́ kí bàbá Adébóyè fòsì sí èrì ẹ̀bùsà ẹ̀jọ̀. Ẹ rí i pé òótọ́ ni mo sọ. Bàbá mi wá sí Amẹ́ríkà. Ọmọ tí a mú lọ síbẹ̀ 1980 tí wọ́n bá lọ sọ́jà tí ò gbọ́ Yorùbá tí ò gbọ́ nothing tó sì kú báyìí. Nígbà tí màmá fi máa dé 1995 ọmọ ti ga gbogbo wa lọ. So màmá á béèrè lọ́wọ́ mi pé ibo làwọn ọmọ ẹ̀ wà ní school. Ibi tí mo ti dáràn nìyẹn. Mo wọ́n kàwé dé. Ibi wo ni wọ́n kàwé dé? Ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ nígbà yẹn was 18 and he had a master's degree in mathematics and he was at Berkeley trying to do a PhD. So bàbá tó wá bẹ̀rẹ̀ sí láti ṣe yẹ̀yẹ́ tó sọ pé a sì mọ́ sọ pé wọ́n ìmọ̀wé ọmọ èmi náà wá dá lóhùn pé ọlẹ́rìí tó fi jọ. But jokes aside sir jẹ́ ká padà sí ibi ọ̀rọ̀ mo dúpẹ́ lọ́wọ́ amòye wa wọ́n jẹ́ kí Alhaji Abbas kọ́ mọ ibi tí a bọ́rọ̀ dé ọ̀rọ̀ náà wọ́n wọnú ara wọn tó ìgbà míì ò ní mọ̀gbà tó ti cross line kọjá ibi tí wọ́n ní kó gbọ́rọ̀ lọ tó fi máa sọ bí tí ó rò pé wọ́n gbé kó gbọ́rọ̀ lọ so ẹ jẹ́ ká foríjì ra wa lórí yẹn. But number 2 kò sí training kankan tèmi mọ̀ tẹ́nìkankan fún ẹni tí mò ń pè ní Awólọ́wọ̀ crowd. 1951, okay, let's say 1952 January to 1959 December, or let's say 1960 December.
Awolowo's government of Western Nigeria kò sẹ́ni tó lè beat it on our planet. He had the wisdom to manage traditional governance as maximally as possible, not without flaws. So if you think about it, too difficult to manage together, there will be a fixture. But Awolowo was bent on, if they give you a lemon, make lemonade. And then Awolowo had one character, tí ó wà common. Exactly. And then he had a personality to jẹ́ pé ó ṣòro dojúkọ. Ẹnìkan gbé owó lọ sọ́dọ̀ rẹ̀ ní Èkó nígbà tó ṣe commissioner for finance lábẹ́ Yakubu Àpèwùkẹ́. Ó ní bàbá owó ti ṣe ilé ìkẹsọ̀ nílẹ̀ ìpàkọ́ owó bó ti rí. Àwọn ní owó tí ó ṣẹlẹ̀ bíi náà ni a ní ká pín àfúnyín ní ẹ̀yìn ní commissioner ó ní ẹ̀wà tí kọ́ kankan láti yọ ọdún. Owó olówó leléyìí, owó àwọn èèyàn wa leléyìí, kí ló kàn mí kí bá ló ṣe lè jẹ́ tèmi. Àti pàápàá pé tí bá wá gba eléyìí mélòó ni ló wà lápò tí. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Kò gba owó yẹn, but àwọn tó fowó lọ, wọn ò lè mú kọ́bọ̀ bẹ́ẹ̀ tó lẹ́nu ọmọ bà wọ́n pé bàbá tó kọ owó yìí o, tọwọ́ rẹ̀ bá bà wọ́n, ẹ̀wọ̀n ni wọ́n ń lọ. You're really bastards. Ṣé ń gbọ́ mi? So nǹkan tí Alhaji Abbas sọ ni pé we must all be Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìyẹn ò possible. Because the temptation to be different from Awólọ́wọ̀ ó ga ju gbogbo nǹkan tá a ti sọ látàárọ̀ lọ. Majority of us are not honest. And in this country, United States of America and the moon, economy wọn tó ṣe wọ́n láǹfààní. Wọ́n ṣe dáadáa ju gbogbo ilé ayé yìí lọ. Ẹ jẹ́ ká wádìí ẹ̀ wò. It's not their honesty and integrity. Wọ́n jalè jọ fún ọ̀ lọ. That's right. Right. But nígbà tí wọ́n rí ẹni tí wọ́n fà lórí tí wọ́n fọ̀dà kún, okay, báwo la ṣe ń fààyàn lórí tí wọ́n fọ̀dà kún? Ìgbà tẹ́ bá lọ ra àkókò kan, I mean, okay, let me say the correct measurement. 1962. 100 weight of cocoa, 112 pounds of cocoa was 7 pounds. 7 pounds sterling. Omi peso kan was 1 shilling and 3 pence. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Ìgbà táwọn Gẹ̀ẹ́sì àti Amẹ́ríkà sọ pé àwọn fẹ́ fìyà jẹ Nkrumah, wọ́n gé owó kòkó yẹn lọ́lẹ̀. Torí Ghana was the largest producer of cocoa at that point. It was a single crop economy. Wọ́n bá ti gé kínní yẹn, ẹ̀yin Nkrumah fẹ́. Wọ́n wá lọ fún Brazil. Ṣé ń gbọ́ mi o? Wọ́n lọ fún Brazil. Dáadáa. Kì í ṣe loan o, grant. Tẹ́ ẹ bá gbé èbó, ẹ jẹ́ á lọ kọ́ èbó politics. Ọ̀tọ̀ ni loan, ọ̀tọ̀ ni grant. Grant yẹn tó bá ti fún ẹ ti ẹni láéláé. Exactly. Kò ṣeé gbà padà. O kò tiẹ̀ ṣe tí ó béèrè. Kí ló kan Nàìjíríà bẹ́ẹ̀ wọ́n ní Western region. Àwọn Yorùbá kó mọ faramọ́. Torí NCNC-NPC coalition tó wà lẹ́kọ̀ọ́, kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀, àwọn constituents wọn kò sí ìyàtọ̀ máa jẹ wọ́n ò gbé kòkó. Ìgbà tí ẹ wá ń gba òkúta kòkó kan ní 7 pounds, ẹ fẹ́ tílẹ̀ ẹjọ́ o, torí kò pẹ́lẹ́ yẹn tí mo wálẹ̀. Ó wá jẹ́ pé tí n bá máa ra chocolate fún ìyàwó mi, owó tí wọ́n fi ra tí wọ́n fi 1 ounce of cocoa ṣe, ó ju 7 pounds yẹn lọ. Àbí ṣe bá ti mọ nǹkan tí jẹ́ Godiva, yóò mọ iye tá ń rà. I went to Switzerland. Owó tó fi ń ra chocolate in Switzerland, white chocolate, black chocolate, gbogbo ní Switzerland. Àgbẹ̀ orí yẹn gbà lọ́dún. Ẹ wá sọ pé kí ló ṣe tá a lè ṣe báyìí, tá a lè ṣe báyìí. Báwo lẹ ṣe lè ṣe é?
báwo lẹ ṣe lè ṣe lórí wọ́n ti fọ̀dà kún. ẹnu òfìfo ìdún yànmùyànmù. Wọ́n ti fáwa lórí wọ́n ti fọ̀dà kún. Àbí? Ẹ jẹ́ ká. I'm so happy that we are discussing this. Ọlọ́run olóòtú wa ti máa ń gbóríṣiríṣi nǹkan wá lọ́sọ̀ọ̀sẹ̀. For the next week mi ò ní búbàdàn. Ẹnu yín gbà tẹ bá fẹ́ tẹ bá bú ẹbú wa ẹgbẹ́ tí ń bú wa náà ti pẹ́. But seriously, Alhaji, I want you to join us in a particular discussion group. I will let you know. Because the research ìwé Ifá ó ní mọ̀ràn tán Awo Oòduà is the priest to Oòduà, and his name was what? Mọ̀ràn tán. Kò sí mọ̀ràn tán kankan láàrin wa. Ẹ bá pẹ̀lú ẹ̀ ní gbá kẹ́pẹ́ láwọn ìkòkò bàbá àṣàṣù gbogbo wa à ń kẹ́kọ̀ọ́ under the auspices of Yoruba Gbode and some other methods, and kọ́ ẹ̀kọ́ bá a ṣe débi tá a dé yìí. Títí tí wọ́n fi tàtẹ́ rúpa, I will never know more than about 10 to 20% of it yàtọ̀ tí jẹ́ wá láti yẹjọ́ ẹ̀. Because it's deep. Yeah. It has to be modest. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ pé ó lè. Ṣé Amẹ́ríkà tá a wà bí ẹ ti gbàgbé pé ìgbà tó wà tó jẹ́ pé rubber barons ń jọba lórí wọn. Rubber barons. Rubber R-O-B-B-E-R kì í ṣe R-U-B-B-E-R R-O olè rubber barons ló ń jẹ gàba lórí wọn for more than 100 years lẹ́yìn. Bàbá Adébóyè ẹ dákun ká ẹ tó lọ mo fẹ́ sáré ju ìbéèrè kan sí i. Yes. Nígbà tí ó ṣe pé àwa là ń gbin kòkó wa, àwa ni à ń tà á, a sì ní àwọn òṣèlú, kí ló nira fún wa láti sọ pé iye tí wọ́n ta ọjà mi. Wọ́n láwọn ò rà á. Àwọn nìkan lálágbára ayé tí wọ́n lè rajà nígbà wa. Of course, àwọn nìkan ni. Jẹ́ kí n fún ọ ní example. 1967 Ojukwu rí owó gbà láti France tó fi ń carry out war effort ẹ̀ ní Biafra 1968 àwọn Yakubu Àpèwùkẹ́ Yakubu Gowon àtàwọ́lọ́wọ́ àǹkó wọn ò rí ammunition 1969 yẹn into wálẹ̀ kí n tó délẹ̀ yìí the Secretary of State for United States of America ó ń sọ fún àwọn èèyàn tí wọ́n question rẹ̀ pé nígbà tí wọ́n sọ pé why don't you give supply or sell arms and ammunition to the Federal Republic of Nigeria ẹ mọ̀ nǹkan tó sọ only Federal Republic of Nigeria is the responsibility of Great Britain. Ṣé ń gbọ́ mi? That was 9 years after our independence that we get responsibility Great Britain lójú America. Yeah. Now, wọ́n wá jẹ́ ká rí ọ̀kan a lè lọ sí China ká lọ ràbọn a lè lọ sí gbogbo torí our foreign policy was controlled by our imperial leaders. So ibi tí wọ́n bá fi wá sí náà ni wọ́n máa fi wá sí. But there was one very good man whose name I will keep secret. I will give you his initials. Why? Why? His initials are Obafemi Awolowo. Commissioner for Finance and Vice Chairman of the Federal Executive Council. Ibi tí Yakubu ti fẹ́ bú sẹ́kún pé Ojukwu ti rí nǹkan gbà tó ò lè rí gbà tó ò lè win.
ìbẹ̀rẹ̀ Awólọ́wọ̀ sọ pé well kí ló ṣe tá a lè lọ ra arms and ammunition níbòmí. Of course British embassy ti sọ pé òun ò lè ṣe pé that will be antagonistic to Her Majesty's government. But Awólọ́wọ̀ Commissioner for Finance and something ó ní kò sí nǹkan tá a lè ṣe if we are really an independent government. Ó ní òun mọ̀ pé nígbà tó wà ní England àwọn Russians tó máa bá bẹ̀ wọ́n fẹ́ràn chocolate wọ́n tó wọn ò lè tí wọ́n bá ti dé England báyìí ibi tí wọ́n kọ́ lọ ni kí wọ́n lọ ra chocolate. Ó ní wọn ò lè ṣe chocolate lọ́dọ̀ wọn wọ́n lè rí ṣúgà gbà láti Cuba but kò sí ẹni tó ní kòkó tó ń tà fún Russia. Western power ti colonize everything. Question tẹ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé ṣé wọ́n ṣáà lè sọ bí bá ṣe fẹ́ tà níbo lẹ́tà máa ta lẹ́mọ̀ ẹ̀ta fún wọ́n ti dínà mọ́ wa. So ló wá gbé Commissioner for Information Anthony Erumseli Enahoro pé kó lọ sí Moscow kó lọ bá wọn discuss pé tí ẹ bá fẹ́ chocolate o tẹ bá fẹ́ kòkó a máa gbé fún kòkó fún yín by barter ni a bá ti ń gbé kòkó fún yín báyìí ẹ sì máa gbé arms and ammunition fún wa níta need nìyẹn. A ní ṣe communism o because tabala máa ṣe communism nísìn apá wa ò ní ká Britain kò ní ká France kò ní ká ẹni ọ̀hún. Ṣé ń gbọ́ mi? Awólọ́wọ̀ Babaláyínká òun ló sọ yẹn fún Yakubu Àpèwúkẹ́ tí wọ́n ìjọ́ kejì wọn ò tiẹ̀ dúró Anthony Enahoro ti dé Moscow. Mi ò rò pé Anthony Enahoro ti dẹ́kun kí gbogbo frigate tó ń gbé arms and ammunition bọ̀ tó fi ń dẹ́kun. Bó dẹ̀ ṣe ń dẹ́kun bẹ́ẹ̀ ni àwọn kí wọ́n ti polówó àpòkòkò tí wọ́n ti lóòdù sáàpá ni wọ́n lóòdù ẹ̀ sínú frigate ní padà lọ sí Russia. Ẹ̀rù sọ̀rọ̀ bá England. Within 3 weeks of that, the Prime Minister of England, Harold Wilson, I was in Lagos. In fact, my office in Lagos was the 9th floor of the ECN building. Gbogbo ọkọ̀ tó kọjá lọ lórí omi yẹn ni mo rí. Wọ́n ṣe gbé arms and ammunition láti England wá sí ọ̀dọ̀ wa nìyẹn. Ta ló gbé wá? Harold Wilson bó ni wọ́n gbé sí State House tó wà ní Marina yẹn tí Governor General máa ń wá bẹ̀ ibẹ̀ ló sùn for 3 or 4 days kó tó padà lọ. Kí ló ṣe tó ibẹ̀ sùn? Torí pé Yakubu Àpèwúkẹ́ ló ṣe head of government unlike Ironsi kò gbé government house yẹn kò gbé State House yẹn Dodan Barracks ló jókòó sí. Wọ́n ní bọ́mọdé bá kọyán alẹ́ àgbàlagbà fìtòbalẹ̀. Gbogbo nǹkan tó sojú mi báyìí mo ń pè with love with utmost respect for all of us. Lórí nǹkan tẹ́yìn ọba mọ̀ ń pa ẹ̀ kò lè rí lò. You cannot give away what you don't have. But also me, I was too much in Lagos to not know some of the things I'm talking about. Ẹjọ́ mi tí parí ọ̀rọ̀ mi ẹ má bínú. Ẹ wá tètè parí ẹ̀. Ẹ ṣe mà. Ṣé rí ibi tí mo fẹ́ kí bàbá sọ̀rọ̀ lọ gan-an ni wọ́n sọ̀rọ̀ lọ yẹn. Ṣùgbọ́n wọ́n tún wá sọ̀rọ̀ kọjá bẹ̀. Àfáàní ní $10 torí ìyẹn má bínú sọ. Ẹjọ́ àwọn tó máa gbà mí lẹ́pọ̀ bíi. Dọ́tọ̀ mọ́ wá ṣe cash out sí mi. Ẹjọ́ mà. Ṣé rí àfikún pẹ̀lú nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe ni wípé wọ́n bring the youth àwọn ọ̀la yàtọ̀ sí pé wọ́n make a statement pé the children of my driver will not be the driver of my children. Yes. Wíwọ́n irú nǹkan tí wọ́n sọ yẹn ó mì ní wípé wọ́n kọ̀ pé ọmọ driver àwọn máa educate ẹ̀ tó jẹ́ pé ó máa di professor ní UI or Port Harcourt any day. Yes. Wọ́n mọ̀ yẹn dájú torí ẹ̀ ni wọ́n ẹ wò ó sà títí Chinua Achebe fi kú kò láìkí àwọn méjèèjì yẹn kò láìkí Chief Awólọ́wọ̀ kò dẹ̀ láìkí Wọlé Ṣóyínká nítorí pé bàbá Awólọ́wọ̀ òun ló ṣe bí Wọlé Ṣóyínká ṣe gba Laureate award.
laureate award. Nínú Achebe rò pé òun ló tọ́ sí, who is also another very good literature man. But pẹ̀lú bàbá Awólọ́wọ̀ ọmọ yìí pé àwọn ọmọdé wọ́n máa di àgbà níjọ́ iwájú. He made sure wípé ó propagate Yorùbá youth to the forefront. I have one man, Professor Oyemade Olamide. He was a professor of medicine ní UI. Mo lẹ́gbọ̀n tó study medicine ní APH. Ó ní Chief Awólọ́wọ̀ ló make man yẹn wípé look, bó ti wù kó jẹ́ o, medicine ni kò lọ read ní London, ó dẹ̀ ń láti padà wá sí UI láti wá teach. Furthermore, sir, wọ́n ní ìgbà tí Awólọ́wọ̀ lọ sí Àkúrẹ́ láti lọ campaign, wọ́n ní wọ́n gbé chia ẹ̀ ó ga as big as that of Deji. Ní Deji Àkúrẹ́ wá bèrè lọ́wọ́ ẹ̀ pé bàbá ẹni ká máa sanwó orí. Púpọ̀ ọmọ lòun máa bí rẹpẹtẹ yìí ní ìsìnbá èló lòun ò wá san. Chief Awólọ́wọ̀ ní £1. Ẹgbẹ́ gbogbo ọmọ rẹpẹtẹ tó ń bí ilẹ̀ yìí ní ìsìn £1 ló mú san. Ó ṣe ọdẹ àgbègbè àwọn ará Àkúrẹ́ kan máa sanwó orí nìyẹn. And pẹ̀lú nǹkan tí bàbá Adébóyè sọ wípé this man had a Midas touch. And ó dẹ̀ discover yìí pé gbogbo nǹkan tó ń jẹ́ àwọn youth ó ń propagate wọn forward for tomorrow. The only thing tó jẹ́ pé àwọn tó wá train nígbà yẹn o, especially àwọn tí wọ́n ṣe free education nígbà yẹn, tí wọ́n lọ school free, especially in secondary school. I know one man tó lọ sí Lagelu Grammar School who later on became a governor of one state. Ó ń gba owó lọ́wọ́ ọmọ primary school. Ó ní káwọn ọmọ primary school máa sanwó lé, kọ́ máa san tuition fee, £1,000. Really And fast. this man had school. The Lagelu. So, àwọn subsequent leaders wa tá a pè ní leader ni wọ́n ba Yorùbá jẹ́. Ká má tí wọ́n sọ pé bàbá ológun kan tó ti ṣe agbátẹrù orílẹ̀-èdè fún bí ẹ̀ẹ̀mejì kò mọ nǹkan, kò fẹ́ rire ìlọsíwájú ìlú yìí rárá. Torí tó bá jẹ́ yẹn kò yẹ kán pa irú Bọ́lá Ìgè mo ṣe pa yẹn. Tó bá kàn tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àwọn tó wà lẹ́yìn ńkọ́ wọ́n ṣe ń bọ̀ kò rẹ́dì láti gbé as long as wọn bá ti continue láti wà pẹ̀lú ẹ̀. Ìbéèrè mi wá lélẹ́yìí, kí ló dé sà? Kí ló dé? Kí ni Yorùbá youth kí ni ẹ̀ṣẹ̀ wọn? Ẹ̀kejì tí mo máa bèrè question yìí nìyí sà, kí ni ẹ̀ṣẹ̀ Yorùbá youth for the present leaders destroying the future? When you go to Ikorodu Road, you will see a lot of people, even graduates, with pọnpọ́n on their head, tí wọ́n ń ta ọsàn, tí wọ́n ń ta gálà, tí wọ́n ń ta mọ́ẹ́mọ́ẹ́, tí wọ́n ń ta oúnjẹ tó ti expire. Now, and if they don't do that, they won't sell anything. Modeko, after 22 years, Modeko, Mori bàbá kan tó ń ta sí. Kí ni yẹn, ọ̀pọ̀pọ̀ yẹn tóbi. Ó ń ta ó ní ẹran la máa ń pè báyìí ní Ìbàdàn. Nígbà tí máa wo orí ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ pípọ́n ló wà lórí ẹ̀. Ó lè Adego. I was seeing it for the first time in 22 years. Ni mo ń bèrè lọ́wọ́ ẹni tó ń gbé mi lọ pé ìgbà òde lè tún bẹ̀rẹ̀. Ó ní tó bá ṣe báyẹn nísìnyí ó lè má rówó jẹun fún àwọn èèyàn ẹ̀. Ẹ jọ̀ọ́ sà,
ibo la wá ń lọ. Ó sún mi báwo la ṣe fẹ́ ṣe. Okay. Drawing board náà ni. ṣé mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo ní mọ̀ràn tán èmi ò kì í ṣe mọ̀ràn tán o mo jìnnà sí mọ̀ràn tán dáadáa ṣùgbọ́n mo lè dábàá in fact abá kan tí mo fẹ́ dá ó dá mi lójú. Àbá tí mo fẹ́ dá ni pé from point A to point B it's not always by a straight line. Tẹ́ ẹ bá wo planet Earth, we live on the surface of a sphere. To go from one point to another on the sphere, no way, kò sí straight line tó máa gbé débẹ̀. It's part of a circle. That non-Euclidean geometry, in physical geometry, move it to political science and have a non-Euclidean geometry for political science. So, there is no straight line between Awolowo and the perfect democracy that we want. For every Awolowo, and there were many of them in his time, probably 20 or something like that, to jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn wa, wọ́n dẹ̀ sí gbogbo nǹkan tí tó yẹ kí wọ́n ṣe ní Western region. But for every one of them, wà á rí 1,000 tí ò kì í ṣe bíi tiwọn tó jẹ́ pé tí ó bá ráàyè dédìí iṣẹ́ yẹn tiwọn ni wọ́n ṣe á dẹ̀ balẹ̀ jẹ́. I mean, that's the reality of the situation, and that is the reality all over the planet. You say Yoruba nìkan. Díẹ̀ tí ò fi búrẹ́kẹ́ jù bẹ́ẹ̀ lọ ní ibòmí ni pé wọ́n rí àwọn kan fá lórí fọ̀dàkùn. So gbogbo owó tí wọ́n rí gbé lọ́dọ̀ wa tí wọ́n kẹ́rù dé wọ́n kó wa lẹ́rù tó fi ṣe kínú wọ́n fi ń túlù wọn ṣe. Ìyí tó bá ṣẹ́kù bẹ́ẹ̀ mẹ̀kúnnù wọn ó lè nítẹ̀ lọ́rùn. Mẹ̀kúnnù tí olówó wa gan ò lè nítẹ̀ lọ́rùn torí pé kò mọ bó wọn ṣe bí owó yẹn ṣe duplicate lọ́la. So we have been part of this enslavement for a long time. Adẹ̀yìnra wa jẹ tá a sọ pé nǹkan táwọn èèyàn fi 500 years cultivate. Ẹni tí ò gbé ju 70 years ó lé ayé yìí has what it takes to undo it. Ibo lọpọlọ yẹn ti wá, ibo lágbára yẹn ti wá. So we must forgive ourselves. I don't even know if it's a forgiveness. We must understand that what the bank can get, and when they come and complain, come and blame. Ṣáwà rí ibi tí nǹkan tí ló ti bàjẹ́, a sọ pé kò bàjẹ́ ni pé àwa là mọ̀ ṣe. No! Now let me assure my brother Alhaji Abbas, bẹ́ẹ̀ gbé $1 billion sílẹ̀kùn ọ̀ràn mi. Ìdí ẹ̀, I'm an old man, practically toothless. Òjì kọ́bọ̀ rí. Mo ń jẹun yó, mo ń gbọ́ bùkátà, mo gbọ́dọ̀ dúpẹ́. So, but mi ò ní tẹ́ bá wo ẹ̀wù tí mo wọ̀ nísìnyí, jẹ́kẹ́ ríṣẹ́ẹ̀tì mi. I'm dressed like a government college Ibadan boy. Khaki trousers and a shirt. Tennis shoes. Kò sí nǹkan tẹ́ gbé kalẹ̀ ní ìsìn tó jọ mí lójú. I'm an octogenarian. Ẹ gbọ́ mi. Dáadáa bàbá. Kò sígbà tí nǹkan bẹ́ẹ̀ jọ mí lójú anyway, but gbogbo wa wà lè rí bákan náà. Àwọn tí nǹkan jọ lójú ju èmi lọ, mi ò bú wọn. Nítorí tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo kàn dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Mo rí gbogbo agídí tó fi ṣe gbogbo nǹkan tó ṣe tó fi rán mi lọ sí school. I must reward her lọ́nà ọ̀run. Pé the way tó fi kẹ́ kí n lo ilé ayé mi tó ń ṣiṣẹ́ wàhálà fún tó fẹ́ kí n lo ilé ayé mi ni mo ṣe ń lò. I have that special bond with her that makes me what I am. But that's not available for everybody. It's just luck on my part. So, ibo ni mo bọ́rọ̀ yìí lọ.
Each one of us must find a reason to work for our people. Problem that is 500, 600 years old. Kì í ṣe pé a fi blame àwọn kan, although they are blameworthy. Àwọn tẹ́mi blame mi ṣe ojú pé àwọn tí wọ́n rí problem lẹ̀ tí wọ́n sọ pé wàhálà ló gbé nìyẹn èmi kì í ti ní tèmi jẹ. That's where the problem is. Not that there are not other people like that in the world. There are, but àwa lè afford it. Let me go to India. India was a colony of Great Britain for more than 400 years. Ṣé wọ́n gọ̀ ni? Wọ́n lò wọ́n bàjẹ́. So that by 1945, when the Second World War ended, ó ti sú àwọn kan tí wọ́n jẹ́ leadership, tí wọ́n ní leadership ní India. Among them is Mahatma Gandhi. Tó jẹ́ pé wọn náà ni wọ́n jọ ń practice apartheid in South Africa kó tó padà lọ sí India rẹ̀. Then he became an honourable man in his own home. Ibi tí wọ́n ti ń bú dúdú tí wọ́n ti báyé dúdú jẹ́ kò sọ nǹkan kan. Bó wá dé India torí pé tí wọn náà dàgbé yẹn lọ, ó wá join forces pẹ̀lú Pandit Nehru. Àwọn méjèèjì ni wọ́n gba India lẹ̀ lọ́wọ́ Gẹ̀ẹ́sì. And because they were committed to the survival, continuance, and prosperity of their people. And they had intellectual power. And they had no ethnocentrism, although India was already a divided society. One low sectionalism. Dravidians were the lowest people in society. But the point I'm making is that from 1947 to now, and to about India, I'm a pay. What Talika Jukute source long back? You see, they are practically a world power, all within my lifetime. All within my lifetime. But in the years of my consciousness, I was following the Indo-Pakistani War in 1961 when I was in the HSC. So, what get me so yi ojulo pesi tabari àwọn èèyàn wọ́n fẹ́ tún tiwa ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ wa in tó burú jù ńbẹ̀ ni pé wọ́n mú ọ̀dàlúrú pọ̀ mọ́ ṣàpà. So, dípò kí mọ bí mo ti máa bá àwọn ọmọ ìyá mi sọ̀rọ̀ ní Ìbàdàn lé Ìjẹ̀bú Òde ní ìkíní lédè wọn ní àṣà wọn ní gbogbo ẹ̀. Wọ́n gbọ́ sí wọ́n lè bóyá wọn á gbọ́ bóyá wọn á kọ́ èmi náà ní nǹkan míì olóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Tí ò bá ti wà Nigerian, Igbo náà ṣe ká involve Igbo ká democracy tiwa is pollution. Everybody must be involved, even when their cultures are different. How lè ṣe fẹ́ débẹ̀? Bó bá gbé idea kalẹ̀, wọ́n bẹ́ẹ̀ ìṣòro bá ṣe nìyẹn. Igbo bá ṣe jọ̀wọ́ la fẹ́ ọdún mélòó la fẹ́ gbé láyé tá a mọ̀ ẹ̀wù rí. We must look at all of these things. Brother Abbas, I'm not assigning blame. Or if I'm assigning blame, I'm assigning it to my generation, my type of people. That's what I'm blaming. And that includes my very self. No, but I remember most of 52 years in America. Kill them all. And only in German time was like, no. Mo gbọ́dọ̀ kí n tó pàtẹ́rùpà mo gbọ́dọ̀ ṣàǹfààní fáwọn tó wà lé o. Mo wá ń kọ́ A-level math, A-level physics ní Nàìjíríà by Zoom. Anyway, mo bá yín sọ sà, gbogbo wa la ní nǹkan tá a lè ṣe and the character with which to do it to change our destiny. Ẹ jẹ́ ká rò jinlẹ̀, but I love you all. Love you too. Bàbá mo yé. Finally, mo fẹ́ sọ last statement mi. Ẹ ti ń pẹ́jù Finally, eléyìí wà congratulatory. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí èèyàn kí mi o.
èní ló pé 30 years tí mo kúrò Nàìjíríà tó dé Amẹ́ríkà. Mo lọ sí Nàìjíríà Congratulations. ẹ ṣé o Mr. Ọ̀túnba ẹ̀yin gan ni mo ń try láti sọ ẹ̀kan ṣé pé ẹ̀yin ti lo 30 ọdún níbí kí ni àgbẹ̀ yín ṣe tó ń pẹ́ lóko tó fẹ́ jíṣu ẹgbẹ́ rẹ̀ wá ní. Wọ́n tẹ̀lé bàbá àgbọ̀ngàn ni o. Bóyá 31st of March 1970. Àwọn wà lẹ́yìn tó jẹ́ pé 35 péré la ṣẹ̀ṣẹ̀ lò. 31st of March 1970 lèmi kò lẹ́kọ̀ọ́. 35 péré la ṣẹ̀ṣẹ̀ lò. Immediately after MKO Abiola's election in 93, June 12, èmi kúrò ní June 20. Ẹ ṣeun. Ẹ ṣeun. Gbogbo wa náà láàrèlé ká pa yẹ̀yẹ́ tì ká pa àwàdà tì. Ilé tí ń pè wá bóyá ilé tí ò ṣe é lọ tẹ́lẹ̀ bóyá ń gbà tí àwọn bọ̀dá Jagaban tí wọ́n wọlé tó sì jẹ́ tiwa Ọlọ́run kúkú lè ṣe lẹ́rọ̀ kí ilé ó ṣe é lọ torí pé a máa ń kọrin ilé ó làbọ̀ sí mi oko ilé ó làbọ̀ sí mi oko bẹ́wúrẹ́ bá jẹ́ á padà wálé o á jẹ́ ìwẹ̀yìn ló bẹlẹ́dẹ̀ jẹ́ àwa ó wẹ̀yìn á padà sílé torí pé ilé kókó láti èèyàn tó bá ní amọ́bọ̀ láàrin dé bá ní ta ní dún. Ọmọ kékeré kan ni. Ẹwẹ jẹ́ máwọn èèyàn sí jàre mi rò páráyé sọ̀rọ̀ ìbò Abíọ́lá àti democracy ṣùgbọ́n ẹ jẹ́ kí n mo rọ́wọ́ yín lókè Ọ̀túnba ṣùgbọ́n ẹ jẹ́ ń pe àwọn tí wọ́n tiẹ̀ tí sọ̀rọ̀ rárá ọ̀nà tẹ́bù Bámẹ́tò rọ́wọ́ yín lókè. Ẹ ṣe máa ṣe ń gbọ́ mi mà ẹ pé ètò. Dáadáa a lè mọ gbé níbi tá a gbọ́ yín dé. Ok reaction mi máa lọ lórí nǹkan tí Honorable Hussaini sọ kún àwọn nǹkan míì tí ó tó jẹyọ. Now with the way things are tá a dẹ̀ mọ̀ pé báyìí ni ǹjẹ́ ó ṣeé ṣe kí àwọn kan bẹ̀rẹ̀ ìlànà àbí tó lè jẹ́ bí ètò tó yẹ pé ó máa wà written down táyàn máa lè máa follow up in addition to having people that are committed or will be committed to the success of having our own nation as well as do things that the way we want it to be done. Pẹ̀lú experience wa ní ilẹ̀ òkèèrè wọ̀nyí. It's a question so for those people. Torí mo wá pé bàbá ń gádùn àwọn kan tán ní tọ́fẹ́ invite Alhaji Abbas to join them. Maybe that should be something they will incorporate. So ẹ jẹ́ dá mi lóhùn sir. Well, okay. Ṣé mi lè kí n dáhùn? I think you can down. Yes, ẹgbẹ́ kan wà tí wọ́n ń pè ní Oòduà Foundation. It's a research group. It's a think tank. Bẹ́ẹ̀ni. Èmi kìíní tẹ̀ ń wò ní alárinà wọn. Okay. It's a think tank. Ó lè ti wà bẹ́ẹ̀ ti pẹ́. Bàbá Kásò lè àjẹwò. Tí n bá ní kí n máa dárúkọ àwọn èèyàn, máa dárúkọ àwọn èèyàn tí wọ́n dá sílẹ̀. Philadelphia ni wọ́n ti dá ẹgbẹ́ yẹn sílẹ̀. And wọ́n máa ń ṣèpàdé. Ọlọ́run ló mọye ìpàdé tá a ti ṣe ní oríṣiríṣi àdúgbò ní Delaware, Philadelphia, Washington DC. Àti bootcamp. Àti bootcamp. Bootcamp yẹn usually but not always was in Baltimore or Philadelphia. So ibi tí mo bá ọ lọ ni pé àwọn tó wà ń bẹ̀ wọn ò kì í ṣe ṣẹ́rí mi. They are so secretive. No, not secretive, not by just to be secret. They are so frightened by what has been happening to us and so humble about what they can contribute and so anxious to contribute it.
not so that they can earn the glory of anybody. That's not what they're about. But if I must paraphrase what's on their mind, so that changes, so that àwọn ọmọ tá a bí sí dálẹ̀, among other things, wọ́n á rí ilé tí wọ́n lè padà lọ. Bẹ́ẹ̀ni. The trend, if you look at it, ó ní pé àwọn tá a kúrò nílé ìbáàjẹ́ ọdún mẹ́wàá, ìbáàjẹ́ ọdún mẹ́ẹ̀ẹ́dógún, the probability pé ọmọ tá a bí sí bí ìyá padà lọ sí ilé is less than 1%. It's even zero. Yeah, well, zero is not sọ pé zero. Optimism jẹ́ kéèyàn lo zero. You know, me zero correct. You just have to leave room for error. Èmi ò tiẹ̀ ní. So báwo la ṣe fẹ́ ṣe? I mean, I'm so ashamed on the one hand, and yet so understanding of what got me there on the other hand. There is no reason why I should be here continuously for 52 years. That's more than half of the average person's life. Time flies. So, tí mo bá gbé ọ̀rọ̀ lọ àwọn èèyàn, nínú àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ tá à ń sọ yìí, mi ò tiẹ̀ fẹ́ dárúkọ ọmọ ẹgbẹ́ ọ̀gán kọ́mọ́dà gbà pé èèyàn ṣe advertisement fún kankan, but wọ́n mọra wọn. Àwọn tó wà nínú platform yìí náà tó wà nínú ẹgbẹ́ yẹn wà. Àwọn tó lórúkọ tí wọ́n ti wà nínú ẹgbẹ́ yẹn tó lórúkọ wọ́n wà. But kì í ṣe ẹgbẹ́ lọ́kùnrin nǹkan tá a bá fẹ́ gbẹ́ ṣe òun ló ṣe pàtàkì. So mo rí wípé ọ̀dọ́ ọmọ Ìbàdàn ni àbáṣọ mo sì mọ́ ń búbàdàn dáadáa. But mo rí wípé tí a bá lè jọ jókòó pọ̀ ká wo nǹkan táwọn fẹ́ ṣe, ó ṣeé ṣe kí n sọ pé sì jẹ́ ká join ẹgbẹ́ yìí ká jọ lọ bá wọn ṣe pọ̀. Kódà ọ̀mọ̀wé dókítà ọlọ́pọlọ ọmọ nípa ẹgbẹ́ tí mo sọ̀rọ̀ yìí o, ọmọ nípa ẹ̀ gan ni. Àwọn gan wà náà tí wọ́n bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀nà owó la lè gbé nǹkan gbà láyé ìsìn tó fi jẹ́ pé nígbà kan rí tí làwọn òfòfò gbélé inú rèké táàrẹ ni tó lágbára bá sọ̀rọ̀. Ìgbà táwa rẹni tó lágbára tó wà nídìí nísìn irú ọ̀rọ̀ wo la fẹ́ bá sọ, irú ìwà wo la fẹ́ hù. Let me be honest with you, and I'm going to stop talking about myself because it's always very offending. Kéèyàn máa sọ̀rọ̀ about himself bí ìgbà púpọ̀ nìkan ló wà láyé. But I can't. Ẹ gbọ́wọ́ kúrò lórí sà. Ẹ gbọ́wọ́ kúrò lórí sà. Ẹ ṣé sà. When I was running anything at our university, when I was in charge of anything, whether as director of undergraduate studies, director of graduate studies, chairman of the department, iṣẹ́ tí mo máa ń wọ̀n fún Adébóyè mi ò láyà lórí ẹ̀ láti wọ̀n fún ọmọ ẹlòmíì. Iṣẹ́ tí mo máa ń wọ̀n fún Adéníran Adébóyè. Wọ́n lè má fún oníṣẹ́ kankan tí wọ́n gbọ̀gá tí wọ́n fún oníṣẹ́ kankan jẹ́ publication lásán ló ń ṣe. Wọ́n iṣẹ́ tí mo máa fi kún iṣẹ́ ọ̀gá tó ń ṣe tí mo máa ń wọ̀n fún mi ò tó bẹ́ẹ̀ kí n wọ̀n fún ọmọ ẹlòmíì bẹ́ẹ̀. Kò dẹ̀ yọ́lẹ̀. But what is the outcome of that? The outcome of that, even though Ìjẹ̀bú l'Awólọ́wọ̀ Ọ̀yọ́ sì lèmi o, I am imitating him pé bàbá tó lè ṣe nǹkan tí ò ní fi tara ẹ̀ ṣe, tí ò ní. If something a person can live and die, kí wàá ló kù tí kí làwọn yòókù ṣe. So I'm just saying
tá a bá rí èèyàn márùn-ún tó a fi bẹ̀rẹ̀ tó jẹ́ pé they are selfless kò ní pẹ́ tí márùn-ún yẹn ó fi di mẹ́wàá kò ní pẹ́ tí mẹ́wàá yẹn ó fi di ogún at a growth rate of exponential growth rate of 2 kò ní pẹ́ tí gbogbo wọn tá a fi débi tá a lọ. I mean, wouldn't you be proud to be an Indian now? 40 years ago, bí wọ́n bá pè yàn ní India ṣe ló máa daṣọ bojú. Torí ojoojúmọ́ ni wọ́n gbókùúta wọn tó tẹ́bi tipa wọn kú dànù lọ. Àníbẹ̀ ṣe fún gbogbo wọn ní River Ganges ni ó máa wọ́ wọn dànù sórí inú òkun. Pọ̀lísì gbogbo yìí ló ti kọ́ńkà. All within my lifetime. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mọ̀. Ẹ jẹ́ ká wá ọ̀nà. Ẹ jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tí wọ́n fi lọ wá, ibi tí wọ́n gbé wá sí, kì í ṣàwọn alágbéra wá síbẹ̀. Ó ṣòro yọ kúrò ńbẹ̀. But kò wá impossible. Àìwá impossible yẹn lèmi dúró lé lórí pé kémi náà wá lọ wá ọ̀nà tí ó fi lè ṣe àǹfààní. Kẹ́yìn náà wọ́n ọ̀nà tá a fi lè ṣe àǹfààní. Tí ebi bá dẹ̀ bàbá. Mo kí yín ni. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n ó ti tó gẹ́ ẹ ṣeun. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin èèyàn wa mo sì rí ọwọ́ àwọn èèyàn méjì lókè. Mo dúpẹ́ púpọ̀ fún ìmọ̀ràn yín. Mo dúpẹ́ ọ̀rọ̀ ti jẹyọ lónìí. Ibi tá a dé ó kọjá ibi tí a gbà lérò pé a máa dé lónìí ṣùgbọ́n apá kan wà tó ṣe pàtàkì. Ó náà ni ìbò olóògbé MKO Abíọ́lá. Ìbéèrè mi tí mo fẹ́ kí àwọn àgbàlagbà bá wa dáhùn ni pé kí ni àṣìṣe wa lórí àbájáde ìbò Abíọ́lá tàbí kí n sọ pé kí ló ṣe tó rọrùn fún wa láti gba ìdájọ́ lórí ìbò Abíọ́lá? Ṣé àìfẹsẹ̀múlẹ̀ democracy ni àbí wípé mẹ̀kúnnù ò lẹ́nu ń lù ú? Mẹ̀kúnnù ò lẹ́nu ń lù ú. Bàbá ṣe fẹ́ sọ àbí kí n pẹlòmíì? Mo fẹ́ gbọ́ ẹlòmíì. Torí mi ò kì í Dókítà ọlọ́pọlọ. Dókítà ọlọ́pọlọ. First of all, dókítà ọlọ́pọlọ ó ń ṣe ìwòsàn ọlọ́pọlọ ṣùgbọ́n ọpọlọ tiẹ̀ gan. Yàyà. Ọpọlọ tí mo gán kọjá be careful. Wọ́n kọjá ẹ̀jẹ̀ gbọ́ wọn. Ó tó lè sọ mẹ̀kúnnù lọ́dọ̀ wa kò lẹ́nu nínú ọ̀rọ̀ ìlú. Kò lẹ́nu nínú ọ̀rọ̀ ìlú. Ìgbà tá a sọ nípa direct democracy àti representative democracy, lára nǹkan tó yẹ ká push ní direct democracy, ibi tí referendum plebiscite máa wà available to the people. Níyẹn náà historically in our culture kò síyàn tí nǹkan bá ṣẹlẹ̀ tá a bá fẹ́ bá àwọn oníṣèlú sọ̀rọ̀, a máa lọ sọ́dọ̀ baálẹ̀ wa tó máa lọ sọ́dọ̀ olórí ìtún tó máa mú lọ sí ọ̀dọ̀ mọ́gàjì nìbàdàn. Tí mọ́gàjì máa dẹ̀ wá present ní council. So representative la ní direct. But olùkọ́ wà imperative ká try láti wá ọ̀nà àti ní direct democracy. Àwọn èèyàn lè participate directly. Ní ìgbà Abíọ́lá kò sí opportunity rárá at all. Tàbádẹ̀ rántí ń gbà yẹn, Professor Adébóyè lè help me dáadáa nípa memory because mo ti gbàgbé díẹ̀ báyìí. Ṣùgbọ́n mo rántí pé Abíọ́lá ìgbà tó lọ ṣe Èkótẹ̀dó Ẹ̀pẹ́tẹ̀dó declaration, nígbà yẹn there was a thought ni pé kó lọ kó àwọn mercenaries wọlé láti demand for mandate. But some people sọ wípé àkódá kó ṣe kó take a peace offering, kó lọ as a dove
Of course, the one that's a dove with his white handkerchief, ni wọ́n captured. Tí kò jáde títí gbà tó máa fi kú. So at that time, in 1993, kò sí nǹkan 93, 94, kò sí nǹkan tẹ́lẹ̀ pẹ̀lú ilé ìṣe rárá at all. Because, mo sorry o, ẹnìkan sọ̀rọ̀. Okay. So as far as I can see, there was nothing. Ẹ dákun ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí mute yín. Mr. Atewologun wà nìyẹn. Gbogbo èèyàn ká lè láǹfààní láti tètè parí ètò. Tẹ́ bá fẹ́ mute èèyàn, bá mi mute Mr. Atewologun kẹ́dẹ̀ bá ń gbé wọn lọ sí jẹ́kù. Mr. Atewologun, ẹ má jẹ́ ń so kọ́kọ́rọ́ mọ́ ohùn yín o. Tí n bá so kọ́kọ́rọ́ mọ́, ó di gbọ́n inú. So mẹ̀kúnnù ò lẹ́nu nínú ẹ̀ rárá ń gbà yẹ. And again, irú system ta ní nìyẹn at that particular time. Olótù. Ẹ ṣé mo dúpẹ́ dókítà ọlọ́pọlọ, ẹ ṣé mo dúpẹ́. Ta ló tún fẹ́ bá wa dá sí ọjọ́ ń lọ ọ̀rọ̀ ìdìbò Abíọ́lá ńlá fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Olótù. Èmi rò pé àwọn Yorùbá máa ń sọ pé lójú náà kọ́ ni ewùrà ń hurun. Bẹ́ẹ̀ni o. Ṣé mọ̀ pé àwọn tó da gbogbo ẹ̀rú kì í ṣe pé ọwọ́ lásán náà gbé jáde. Ìbọn wà, ọ̀tá wà, gbogbo ẹ̀ wà lọ́wọ́ wọn. Wọ́n sì ní àwọn èèyàn tán ti kó síta tí wọ́n ń lò káàkiri. Débi pé ẹni bá sọ pé kò fi tiwọn ṣe, ìkọ̀ọ̀kan náà mú àwọn náà ṣàì gbogbo àwọn tán mú gbogbo àwọn tó yẹ pé Ọlọ́run yọ nínú gbogbo wàhálà yẹn a mọ̀ wọ́n àbí àdèmọ̀ àwọn tó bá lọ. Kì í ṣe pé a kàn finú fẹ́dọ̀ sọ pé ó dá o tẹ́ bá lẹ̀ fún wa ẹ máa mú lọ. Bẹ́ẹ̀ kọ́ àwa náà fapá jánú díẹ̀ ó kàn pé adìẹ ńlá gùn ṣùgbọ́n ìyẹn ò jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ni. Ìyẹn ni ẹni wàhálà. tó sì fi ìdí àdá pa ẹni tó fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá pa àjànàkú ó ṣe díẹ̀ lọ́bẹ̀ ẹran ni ò pa. So ìyẹn ló fà á lẹ́yìn ayé ìgbà yẹn tó dàbí ẹni pé bóyá Yorùbá ò sọ̀rọ̀ Yorùbá fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n Yorùbá ò tí ikú da ò sí lọ́wọ́ Yorùbá ìbọn ò sí lọ́wọ́ Yorùbá ọ̀tá ò sí lọ́wọ́ Yorùbá àwọn tí Abacha ti kó nǹkan lé lọ́wọ́ tán wà káàkiri wọn ò níye tó pé wọ́n ń wáyàn káàkiri kálukú ló lọ forí ẹ̀ pamọ́. So èmi rò pé tó fà á nìyẹn tó fi dàbí ẹni pé bóyá kò sẹ́ni tó jàǹpátá yẹn àwọn èèyàn kò dùn máwọn èèyàn rárá. Ẹ ṣé. So ẹ ṣeun o. Ẹ jọ̀ọ́ èèyàn mélòó ló kú ní àsìkò tí wọ́n pa Bọ́lá Ìgè? Èèyàn mélòó ni wọ́n pa? A ṣẹ̀ṣẹ̀ tún ṣe ìwádìí statistics yẹn ni o. Nígbà tẹ́mi ń follow ẹ̀ up ó dàbí gba pé mo lè ka orúkọ 10. Kì í ṣe gbogbo wọn ló wá láti ilẹ̀ Yorùbá o àwọn Rivers àwọn orúkọ Bayelsa àdúgbò yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pa àwọn tó lórúkọ wà nù wọn àwọn tí ò lórúkọ wà nù wọn àwọn tó forí gbá kínní yẹn pọ̀ ìjọba tó jẹ́ ìjọba àpapọ̀ tó lágbára láti gbé ẹni tó bá pààyàn síta kí ni wọ́n ṣe wọ́n mú ọmọ Ilé-Ifẹ̀ yìí sẹ́nitọ́ kí ó ti orúkọ ẹ̀ Omiṣore wọ́n gbé sátìmọ́lé Omiṣore kọ́ ló lọ pa orúkọ ẹ̀ nínú ilé rẹ̀ kò gàn tó yẹn gbogbo àti ẹ̀jẹ̀pọ̀ ló rán wọn pọ̀ wọ́n fi ẹni tó lọ pa Bọ́lá Ìgè lẹ̀ tí gbogbo ayé mọ̀ tí wọ́n pera ẹ̀ ní Prior àbí nǹkan wọ́n fi yẹn lẹ̀ o títí ọdún 10 ọdún 8 àmọ̀mọ́ nǹkan tí ta ló pa Bọ́lá Ìgè. How can the Minister of Justice and Attorney General of the Federation of Nigeria they kill like that? Former governor of one of the most stable regions in the country
A lawyer, I mean, you máa parú yẹn lápàgbé. Ta ló wá láyà tí ó sọ pé àpagbé ni wọ́n pa eléyìí ni mo sọ yìí o, àpagbé. That's right. Àpagbé ni Owó bẹ́ẹ̀ la ni. sọ pé kò sí lọ́wọ́ àwọn fámìlì ẹ̀ láti jà ní àbórúkọ ni ò sí níbẹ̀, àbáráyé ni ò mọ̀, àbígbà àbáwo. So ìgbà míì tá bá ń dára wa lẹ́bi pé wọ́n àṣekìnì kan, wọ́n kálukú ló ní threshold tiẹ̀ about fear. And the fear is not stupid fear. It is fear that is based upon the reality in the process. Now, am I trying to generate fear? No. I'm only explaining it. Bóyá gbà tó bá wá di 80 táyé òjò ẹ lójúmọ́ o wá lè mọ sọ pé ó lọ dá oko sí gbọ̀ngàn tó ti máa ṣe tíṣà tó máa ṣe bóyá o lè ṣe yẹn tó ò lè ronú ẹ̀ nígbà you are 40. But the point of the matter is, the fear is not unjustified. And escapism ló ń bá wa jẹ́ tá a sọ pé ẹ ti ń complain jù kí lè ṣe ń pa kí lè bẹ́ẹ̀ bá nà ka ìbú sí Ṣọlá Yusuf mẹ́rin yòókù dojú kolúwẹ̀ ó ní jẹ́ Bẹ́ẹ̀ ni o. Ìbàdàn. Bẹ́ẹ̀ ni o. So typically ó yẹ ká jókòó ká sọ pé nǹkan tá a fẹ́ ṣe rèé ọ̀nà tá a lè gbà ṣe rèé ká lè mọ̀ bá ṣe máa protect ara wa in the doing of it. Tá a bá dẹ̀ wọ́n ní ẹni tí ò bá ní jẹ́ ká jẹ yín ẹni yóò ṣe là ṣèṣà rẹ̀ mọ́sà. Tá a bá rò pé don't go and fight a government or a governing a governing authority figure. That's not your mission. Your mission is to fight for a people. What's the difference? Tí wọn ò bá ra exercise book fún àwọn ọmọ tó wà ní primary school, tí wọn bá fún wọn ní exercise book ní gbọ̀ngàn, tí mo bá wá lọ raise owó nìbàdàn tí mo fi ra exercise book tó pọ̀ ju tí wọ́n máa lò ní gbọ̀ngàn lọ, am I fighting anybody or am I fighting for somebody? It's the same result I want. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ̀ ni. Ṣé wọ́n á sọ pé kí n mọ̀ fún àwọn ọmọ exercise book ni? Tí wọ́n bá dẹ̀ ní ayé ti dẹ̀rọ̀, òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ní ìsìn tí mo bá sọ pé yes. Adébóyè says, a gbọ́dọ̀ rọmọ ọdún mẹ́fà, okay, let's say ọdún mẹ́sàn-án, tí ò lè ṣe gbogbo mathematics wọ́n ṣe elementary school. A gbọ́dọ̀ rí wọn mọ́ láéláé. Gbogbo mathematics wọ́n ṣe ní elementary school, fraction, decimal, percentages, simple proportion, compound proportion, gbogbo. Tá a máa ń ṣe láyé àtijọ́, AJ Lacombe, civil red, a gbọ́dọ̀ rí ọmọ ọdún mẹ́sàn-án, that's grade 3 or primary 3. Bí ò lè ṣe gbogbo òṣìrò yẹn, tá a bá rí, we are underperforming. Why am I saying so? Ilé Puruntu tí wọn ò ti mọ dòre ní. I could do all of those things when I was in standard 3. With my shoelessness and what have you. It has nothing to do with anything. It has to do with what? Mo lucky. Àwọn kan ti lọ sí school ní family mi tí wọ́n pàwé wọn tì. Màá kàn lọ jíwèé, màá lọ gbé ibi bá rí ìwé yẹn, màá lọ mọ́ lò. Ibẹ̀ ni mo ti kọ́ra mi ní English. English Bible àti Yoruba Bible mo fi kọ́ra mi ní English. Màá ṣí Genesis bí màá dẹ̀ ṣí Genesis níbẹ̀ yẹn. You know, suppose it were better organized. Of course, an education is among us decided that he wants to teach our children how to read and write, and everybody has a cell phone or whatever the methodology, or a máa pàdé ní church aládùúrà ní ọjọ́ Sátidé àbí ní mọ́ṣáláṣí ní whatever it is. There's no limit to creativity, and there's no reason to engage in fights with people to jẹ́ pé into one jẹ ni wọ́n wá. On the other hand, tó bá lọ ṣe yẹn, they will come to you and say, okay, so need ìrànlọ́wọ́. Now, tell me, is that democracy or whatever? You show an example of what you can do. The person who should be doing it is so embarrassed that he's not doing it, but it's not going to kill you. So he comes to you and says, do you need help? You have won. Right. Abi?
If you don't have any arrogance, you have won. Then you bought and sọ pé I'm a dúpẹ́. Ṣé rí aṣáájú wa yìí Senator Bàmẹ́tò. Ṣé bá rí nǹkan tí wọ́n ṣe fún wa lánàá? Senator Bàmẹ́tò ti kó wa jẹ lẹ́ẹ̀mẹ́ẹ̀dọ́gbọ̀n. But nígbà tó wá bá mi tó ní can you get tó fún mi ní sílẹ̀ méjì mo ní Honorable Bàmẹ́tò. Àwọn ló support kìíní yìí o. You know, what's wrong with giving credit to somebody who has come to help you when he doesn't think he has to? When, if I give credit to him, might encourage him to do more. But do more, could do more, your own commitment is unaffected. Ẹ ṣeun bàbá. Mo rò pé ti dúró ni. Ó ti dúró ẹjẹ́ ìpanu mi. Tẹ́ bá sì fẹ́ parí gbólóhùn yín tó bá pè mo dá mọ́rọ̀ yìí. Mo ti sọ̀rọ̀ jù lónìí, sorry. I'm embarrassed. Mo ti sọ̀rọ̀ jù lónìí. Ọ̀túnba Òsénì lẹ́yìn náà ẹni tẹ́ jẹun lọ́wọ́ wọ́n mú gàrí àtẹ̀pà lọ́wọ́ sorry. Ẹ̀yin tẹ́ ní iPhone tí mi ò bá ló kọ yín mi ò ní pè yín o torí iPhone kan ní súná yín o. Torí mo fẹ́ yield wé fún wọn níbẹ̀ tẹ́ bá. Tó iPhone kí lórúkọ yín bí bẹ́ẹ̀ kọ́ a fẹ́ kọrin ọjọ́ òní lọ́tàn àti ọjọ́ òní níléṣà. Okay. No, kì í ṣe dandan ká ẹ sọ̀rọ̀ lórí oúnjẹ. Ẹ jẹ́ kí n pé fún àmà ẹ jọ mà. Okay. Ẹ jẹ́ kí n sáré ẹ jẹ́ kí n kàn lo 2 minutes kan. Okay. Ṣé rí láti wà missing bíi 3-4 hours. Ṣé rí gbogbo àwọn alàgbà mi àwọn professors gbogbo tán sọ kò sí ìtòyè mi bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni tèmi sì ń sọ ní pé kí ni àǹfààní gbogbo nǹkan tá à ń sọ látàbí pé how many years on after the slave trade nìkan trade tó dẹ̀ pé ó yẹ ká ti bẹ̀ sí ìmọ̀ nǹkan tá à ń fẹ́ ẹ bó bá ṣe blow gbogbo opportunity ta ní ẹjẹ́ ká mú 1914 èmi rí i pé àwa Yorùbá let me stay with Yorùbá mo rí i pé ohun tá a fẹ́ jẹ the greatest kò jẹ́ ká gbọ́n that's the truth. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tried but then again tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bá mọ̀ yìí pé not waiting for our brothers in journey long will have taken us to another level. Mo sọ pé Bàbá Awólọ́wọ̀ will have not pressed for it pé wọ́n fẹ́ lọ sí central. Ẹ jẹ́ má bínú. Bẹ́ẹ̀ tí bí sáà gbé bára wá sìn. Olórí nǹkan tí n fẹ́ sọ ni pé ẹjọ́ Fúlàní Haúsá Fúlàní gbogbo ẹ̀yin bàbá ẹ̀jẹ̀ wà ń pè tẹ́ mọ history wọn láti the last 3,000-5,000 years ago. Ṣé agbára wọn náà sì pọ̀ tóbi tá àwa ò lè tí lè come together and find a way to change the narratives àti dynamics in. Ẹ má bínú, because as it is a ṣì wà láàrin ara wa bí táwọn kan ṣì bílẹ̀ pé bí president bó ṣe débẹ̀ sí because the campaign of oríṣiríṣi tagbọ́n pọ̀ ìtajùbá should be n ta máa dìmú ká máa wo kí ni the bigger picture ká ṣì wà where possible ẹ jẹ́ kí n gé bọ̀ ẹ má bínú ẹ pẹ̀lú mi. Ẹjọ́ mà. Ọjọ́ tí ń lọ a gbọ́dọ̀ lò kọjá ìṣẹ́jú 10 tá a fi kó gbalé aago 6 la ní a kò gbalé aago 6 ti kọjá ní aago 6 tá ló kọjá yẹn ó ti di aago 11 ní agbègbè ibòmíì ẹ dákun so iPhone sọkọ yín ni ò jẹ́ ń pè yín o alàgbà àtẹwọ́lógún ọ̀yà ọjọ́ òní lọ lọ́tàn. Ṣé rí nǹkan tí wọ́n sọ lẹ́ẹ̀kan nípa èmi kà á sí pé báwo la ṣe lè gbára wa lẹ̀
lọ́wọ́ àwọn tó ń pera wọn ní àwọn òṣèlú Nàìjíríà kí Yorùbá yọra wọn jáde. A ti sa agbára títì, MKO náà sa agbára tiẹ̀. Ó dẹ̀ wò ó pé tí òun ò bá lè join àwọn pípù yìí, òun ò ní lè make nǹkan tó yẹ kóun ṣe. Gbogbo everywhere in the whole country ló ti fi ṣe ló fi iṣẹ́ sílẹ̀ síbẹ̀. Ó kọ́ iléeṣẹ́ gbogbo everywhere. Newspaper tó jẹ́ pé ní north, newspaper ọjọ́ kẹta la máa ń kà nígbà tí mo wà ń bẹ̀. Ó fi printing ní tó jẹ́ pé wọ́n máa get newspaper yẹn the same day when they were getting in the south. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí mo blame àwọn kan tí wọ́n ṣe divide and rule fún àwọn ọba wa. Èmi ò ní believe pé àwọn ọba wa jẹ gúdújẹrá, torí pé tí Ọọ̀ni bá wà níbì kan, k'Aláàfin wà ń bẹ̀, tí gbogbo nǹkan wà ń bẹ̀, tán dẹ̀ gbé ìbọn lẹ̀, tán dẹ̀ tún gbé owó lẹ̀ wípé òkè o, a fẹ́ pa MKO. Ṣé pápá àwọn náà mọ ni àbí wàá máa gbówó yìí lọ? Mi ìrẹ́ irú ọba tó máa stupid tó máa sọ pé òkè kán pa àwọn ọmọ. So Sherry man tó sì ń walk around káàkiri ní Nàìjíríà yìí tó ń pè ní Mustapha àbí kí ló ń pè máa yẹn. Tẹ́ bá dá dúró lẹ́nìí, tẹ́ bá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Èló ni wọ́n ń ta epo? A ní I trust my man. Abacha ló máa sọ. Àwọn henchmen nìyẹn. Wọ́n dẹ̀ rán ni láti destroy Yorùbá land. Ó dẹ̀ destroy ẹ̀. And now they gbà láàyè. And àwọn tó gbà láàyè náà, they are the politicians. Mi rò pé àwọn ọba ni. Pé ó kó fáwọn kan o. Mi rò pé àwọn people yẹn jẹ̀bi láti gba owó yẹn for their lives. Ṣùgbọ́n a ní láti gbára wa kúrò lọ́wọ́ àwọn people yìí. Divide and rule náà lọ ṣe up till now tí wọ́n ti fi tí Aṣíwájú fi débẹ̀ yìí. Divide and rule náà ni. Believing you pé one way or the other, àwọn á lè control Yorùbá ṣá ni wọ́n wá. Tẹ́ bá rántí nǹkan tó ń pè ní Lagos is the no man's land. Àwọn Ìgbò náà nǹkan tó ń wá náà nìyẹn. Èkó, Yorùbá land. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìjà ọ̀rẹ́ nìyẹn. Ó lè kú ìjà ọ̀rẹ́. So a ní láti wá bí indigenous Yorùbá people fi máa mọ̀ ẹ́ pé òkè wọ́n mọ ibi tágbára wa wà. Education ló mọ̀ pé agbára wa wà. Wọ́n dẹ̀ mọ̀ pé a máa àti jẹun wa is very very paramount. So wọ́n believe pé táwọn bá ti destroy wa educationally, káwọn lè continue láti máa enslave wa. But nǹkan táwọn wá fẹ́ fi gbára wa lẹ̀ nìyẹn. Ẹ ṣeun alàgbà, ọjọ́ ti lọ. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ gba ti dé anágbára anágboro, adé ẹsẹ̀ kùkú, atọ ọ̀nà tó jìn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòye fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Àwọn èèyàn méjì wo ni wọ́n tún nawọ́? iPhone tí mi ò mọ orúkọ yín, mo ti béèrè orúkọ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ẹnìkan. Bàbá Ògèdèǹgbé láàrin wọn for a while. Wọ́n wá láìpẹ́ yìí. Wọ́n busy ni. So iPhone tí mi ò bá rí orúkọ yín, ó ní mí lára láti pè yín torí orúkọ yín kọ́ ní iPhone. Ó dáa o, tó ẹ̀yin èèyàn wa, gbogbo tí a ti ń sọ láti nǹkan tó lé ní wákàtí mẹ́ta lónìí, ó dá lórí
ìjọba tó fi ààyè gba àwọn aráàlú láti lẹ́tọ̀ọ́, láti lo ẹ̀tọ́, láti ní ẹ̀tọ́ àti láti ṣe ìjọba ara wọn lórí ẹ̀tọ́. Orí eléyìí ni Abíọ́lá kú sí. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wípé Yorùbá ò yẹ̀ àgbò, ẹ kú àtàárọ̀, ẹ kú ọgbọ́n inú. Ẹ jẹ́ n fi àsìkò yìí rán yín létí pé kí ẹ wá fi orúkọ ọmọ yín sílẹ̀ nílé ẹ̀kọ́ Yorùbá Gbòde, níbi tá a ti ń kọ́ bí a ti ń kọ ìwé Yorùbá, bá a ti ń kà àti bá a ti ń sọ èdè Yorùbá. Ẹ tún jẹ́ kí n rán yín létí pé gbogbo ẹ̀yin onídúdúdún ọlọ́rẹ̀ tí ẹ máa ràn wá lọ́wọ́, ẹ dákun Ọlọ́run ní gbàgbé yín, ẹ túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ pè láti béèrè ọ̀nà tí ẹ gbà láti ran Yorùbá Gbòde lọ́wọ́, yóò ṣeé ṣe. Mo mọ̀ pé gbogbo wa ni a ti kọ́gbọ́n, a ti gbọ́ ìtàn, a ti rí ẹ̀rí, a ti rí àrídájú, a ti fi ọgbọ́n àti ìmọ̀ kúnra wọn lágbára gbogbo àwọn ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá. Tuntun ni a mú wá ní ọjọ́ mẹ́jọ. Títí di ọjọ́ mẹ́jọ tí ẹ tún máa gbóhùn mi lórí ètò yín Yorùbá Gbòde. Tó ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni. Mo ní ẹni tó fúnni nímọ̀, àwọn ni wọn ò fẹ́ kí á rìn lóòkùn àìnímọ̀. Ẹni tí ó fúnni lọ́mọ, irú wọn ò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbinọlá Adékúnbí, àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmúdìrẹ àṣà. Ìrènímòkun ará alágbẹ̀dẹ ọmọ awórin tún rírọ. Ibi tó o bá wà, ilẹ̀ rẹ o. ẹ ṣeun, mo dúpẹ́. Ìyókù di ọjọ́ mẹ́jọ. Gbogbo ẹ̀yin bàbá, mo kí yín ẹ kú ọdún lónìí. Ẹ gbó, ẹ tọ́, iṣu ọmọ yóò jìnnà fún yín jẹ. Ẹ bá ọmọ jìnnà, ẹ kọ ọmọ lùbọ̀pọ̀, ayé wa ó dùn, yóò lóyin. Ọmọ ni yóò gbé wa sí láṣẹ Ọlọ́run. Títí di ọjọ́ mẹ́jọ. Ire o. Ire o. Ire o, happy Father's Day. Happy Father's Day. Kí àwọn grandfather náà. Grandfathers are also fathers. Ijó lẹ di grandfather. Mrs. Akínsọlá. Yes, sir. That is sir. Mo mọ̀ pé mi ò lè mí so ohun tó bá ti di ilẹ̀ rẹ ni o. Ó ti di grandfather láti. Níbo ni Mrs. Akínsọlá ti lọ? A ní a gbọ́dọ̀ máa kí àwọn ancestors wa ni. Àwọn màmá tó ṣe dáadáa láyé fún wa. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Jẹ́ bàbá ọmọ gbọ̀ngàn ni wọ́n. Bẹ́ẹ̀ni, ọmọ gbọ̀ngàn náà ni gbogbo wa sà. Ìjẹ̀bú ni wọ́n sà. Ọgbọ́n láti ṣẹ. Ìjẹ̀bú ni wọ́n sà. Have a blessed week, sirs. All right.